owó tí mo ti ń kó pamọ́ àkàndé currency ọwọ́ insurance o. mo bá sáré lọ withdraw ẹ̀ mo ní ẹ bá ń kó mo bá kó sórí cbex 10 million naira tí wọ́n gbogbo ẹ̀yin tẹ́ introduce cbex sí mi kò ní ra gbá fún yín bó bá ra gbá fún yín kò ní ra wo ẹ ò ní jẹ gbádùn o. àwọn èèyàn ti ń bú padà o wọ́n ní kí ló kan tàwọn tó olóhùn ò ní máìndì láti kówó sórí ìṣògùndógójì mo ní sanfó ògùn mọ́ ní táyé kọ́rẹ́nsì ó sì tún wá fi kọrin ẹ̀rí àwọn ní ń ka wo ó ń ka orúkọ àwọn tí wọ́n wá bá tán ní ó wá kówó sórí cbex gbogbo yín pátápátá ẹ ti wọ one chance owó tó ti kó pamọ́ sọ́wọ́ insurance ó rè sáré gbà lọ bá insurance rẹ padà náà kàn san kinní fún ọ padà ó sì sọ fún wọn pé ó fi ta tẹ́tẹ́ ni ó fi wó gèlèdè oríṣiríṣi ẹ wẹjá kó ń bẹ jàre dẹ́ndẹ́ ìròyìn bọ̀ lónìí o tíjọba làwọn fẹ́ ṣe fún gbogbo àwọn ẹ́jẹ̀ǹtì wọn pátápátá 10 years ẹ̀wọ̀n rùn lórí wọn kì í ṣe bí mo sọ bẹ́ẹ̀ ìjọba ni ẹ bá pàdé ní àkójọpọ̀ ìròyìn já kó ń bẹ já dọ́dọ̀ very dark man. àwọn haúsá àti àgbàlagbà àtọmọdé wọn ti ń jáde wọn ti ń rán àwọn agbẹnusọ wọn ti bẹ̀rẹ̀ sí ní dúnkùkù lajà mọ́ very dark man wọn ló sọ̀rọ̀ sí sọ̀tánù àwọn wọn làwọn fún ní 48 hours kó fi kó ọ̀rọ̀ rẹ̀ jẹ àìjẹ́ bẹ́ẹ̀ búrẹ́dì ní very dark man ń jẹ kàkà tí ó fi kó ọ̀rọ̀ rẹ̀ jẹ búgan ní jẹ ó sì mú pure water rẹ̀ lé ẹgẹ́ àgbọ́ bọ́rọ̀ náà ṣe lọ àti dáhùn tí very dark man tó fi dá àwọn èèyàn sọ̀tánù lóhùn. My name is Ambassador Abdul Dambature, the President of Northern Nigerian Youth. I want to quickly call the attention of very dark man based on the comment he did against our father, our royal leaders, the Sultan of Sokoto. We want very dark man to quickly withdraw his statement and apologize to the Sultan of Sokoto. And we, the Northern Nigerian, we are giving very dark man 48 hours for him to do that. Thank you very much. very dark man wọ́n la mọ̀ ń dúró dé sóò ní dán lónìí òun fi wá mú bí ọ̀wọ̀ta ó sì ń jẹ́ búgan àwọn èyí ọ̀mọ̀ dáhùn ẹ̀jẹ̀ àdó díẹ̀ náà bóyá yọ̀ dáhùn. Very dark man 48 hours for him to do that. All right, so you heard what that young man just said. According to him, he's the president of the Arewa Youth, and he's giving me 48 hours to apologize to the Sultan of Sokoto over the video that I made yesterday in respect of what the Sultan said, where he said that social media is a terrorist organization. Right, so he's giving me 48 hours. First of all, to all the Arewa youth that are offended by the video that I made, and to this president that is offended, first of all, I really want to apologize for the video. I really want to apologize that a lot of you are illiterate, that you people don't even understand anything, especially youth. I'm apologizing to the youth that's voted for you for your stupidity. That's what I want to apologize for. Do you understand? Secondly, you have the audacity as the president of the Arewa to give the president of the whole Nigerian youth 48 hours. You not fear. Your jurisdiction are just the North and the Arewa. My jurisdiction are the whole Nigeria. You not fear me. I suppose carry on and start chicken idonka. Wallahi. I suppose put on this side your eye. You are giving me 48 hours. I am giving you 48 hours to go and bring those Arewa girls from Ivory Coast that they trafficked. Did you not see them? A lot of things that will happen to your people, you know if you see them talk. You just see video because you are so and illiterate. You don't even understand what you did the video. You open your mouth. You say you won't give me 40. You get lost in my phone today. The way I push you, I feel book your flights, make come Abuja, can't tell me that. I go send you. Now, they cost me Nigeria no go forward. You people are the problem of this country. A lot of you illiterate in that north. A lot of you. How many times have you given 48 hours to Boko Haram and all the bandits that be kidnapping and buying your sisters? How many times? You open your mouth, tell me you are giving 48. You don't open your mouth for all the time where don't they happen for northern states. How many times have you given 48 hours to the bandits to leave your states? How many times? When they carry Chibok girls, where were you? Show me your campaign picture. Show me your protest picture of bring back your girls. Show me. I say your sisters, I go Ivory Coast for them. No Arewa person, no Northern reach out to me to say, I see my sister for your video. Now I know an Igbo man carrying plane now, where they say they want to carry those children. Where were you? Are you open your mouth, they follow me, they talk, say, they give me 40. You get out saying, no, they my family. And if you make that video again, you go be very, very careful.
If don't be say media now, no fit trust. You go be very, very careful. You they give a home me. See? Now let's go back to the Sultan of Sokoto. Did I say anything that was disrespectful? Don't disrespect the Sultan of Sokoto. Disrespecting the Sultan of Sokoto is the same thing as disrespecting the Oba of Benin, which I cannot do. And insult to one king is the insult to a lot of kings. If you watch the video, you see the way I coin my word. I usually don't talk like that. Funny enough, a lot of people even say, very that this is way they did respectful. You are scared. No, they didn't even understand that disrespect to the Sultan of Sokoto is a disrespect to the Oba of Benin, which I would not do. I also have a king, a first-class king in Nigeria. So why would I talk anyhow to the Sultan of Sokoto? I literally just explained the advantage of social media and what we were able to use social media to achieve. You know what video? You just come outside, they follow me, they talk anyhow. Are you okay? Where that one starts from? If you see me for real life, you follow me talk. If you see me for real life, you follow me, I go use your face floor ground. They go give you knife, I no go even knife. Maybe you hold dagger, man hold dagger, I go beat you. They talk, they follow me, they talk anyhow. Today, see, you see the problem. I'll tell you the problem because I'm so sad right now, right? If you want Nigeria to go forward, just educate the North. The day Nigeria will break through is the day the North is educated. And until the North is not, until they give education to the North, this country will continue going backward. Because tell me why some people, why Fulani go, they carry cow. They pass major road for this thing, won't cause accidents. Tell me, carry cows, they enter city center. If nobody say you be illiterate. A lot of them. And the elites, a lot of them in the North, a lot of big men in the North, they know this. They can never give education to a lot of them in that North. They can never. They don't want education to reach here because they want to easily manipulate them for just their selfish interest, which is politics. No reason again. They don't care. Make generations suffer. They don't care. They don't care. Just for politics. It is easier to cause war in this country. The only thing you have to do is just manipulate their mind and tell them that this person is insulting religion or this person is doing this. A typical Northerner will not vote. They don't go vote, say, okay, make I vote for this person better pass this person. They will vote because this person speaks their tribe or this person belongs to their religion. Person like me, I want Nigeria to grow. A Northerner is my brother, a Southerner is my brother, an Easterner is my brother, a Westerner is my brother. That's why only me one. I feel work out the whole states for this country. Anything where one happen may happen. I don't get one particular area when I support. I am not biased, I'm not tribalistic, like almost all the old Nigerians. Because a lot of Nigerians are very tribalistic. A lot. And it's also a problem. That's why you do not sit down to listen to what I said in the video. You open your mouth, you say they give me 48 hours. You don't even fear. Say you be the president of the Ariwa youth. I am the president of the whole Nigerian youth. You don't fear, you don't even look your level. See where they go, they won. You have to be very careful. That your video may just end for there. That 48 hours. Okay, if 48 hours pass, what will you do? I'll wait for that 48 hours to pass. I want to see what you do. You better be careful, else you go. wọ́n sọ fún yín pé ọjọ́ kan sẹ́ ara ọjọ́ kan yẹn ó ti ń súnmọ́ lé báyìí abẹ́rẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí fẹ́ẹ́ dàpọ̀ kó dàlẹ̀ wọ́n ní láìkẹ́ o torí wọn ìbá wọn sòótọ́ ọ̀rọ̀ náà tí o wọ́n ní láìkẹ́ rárá wọ́n dẹ̀ máa dọdẹ very dark man débi pé ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ti Benin náà àwọn ti very dark man náà ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ àní iná ó ràn Nàìjíríà ń sọ fún yín ẹ̀fẹ̀ gbọ́ o tọ́ táwọn èèyàn yóò sọ tàbí táwọn fẹ́ sọ tẹ́lẹ̀ tó ń gbọ́ lẹ́nu àwa ọmọ Yorùbá làwa ń sọ bẹ́ẹ̀ torí ẹ̀ ni ò ti fi ìjà gbangba tó yìí ṣùgbọ́n èdè wa ó nídìí láwọn náà ṣe fi ń sọ ṣùgbọ́n èèbò tí very dark man sọ yóò tètè ràn iná yóò tètè ràn pàápàá wọn ọlọ́pàá ó gbọ́ lórí ọ̀rọ̀ sọ̀tánù mọ́ ni ẹ̀rín tí ó ṣẹlẹ̀ kó máa lo bẹ́ẹ̀ káwọn onílù máa dálù sí i tó gbépo dání kán dépo sí i ẹ tapo sí ẹ tí ì mọ nǹkan kan Nàìjíríà òótọ́ ọ̀rọ̀ lọmọkùnrin sọ ò kì í sọ nìkan náà ló sọ ó sọ̀rọ̀ tàbá ẹni tó pera rẹ̀ ní gómìnà Plateau náà o àkànfẹ́ fi gbogbo ìròyìn rẹ̀ ṣe ìròyìn lónìí ni o lábala lẹ́rẹ̀fẹ̀ náà láwa o ìròyìn tó ní ó gẹ́sìkẹ́ ó gbáǹkọ́gbì ó ti gbàkàngbọ̀kan nínú ẹ wo very dark man ọ̀ràn èèyàn kankan àwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀ Yorùbá nìkan ní wọn kojú kíní kan ń gbèsè Yíbò ń gbèsè Benin eléyìí tó wá kojú ní ìsìn nǹkan tó ń fún ní 48 hours yànnà pé kan ti kọ́kọ́ sọ tó dúkokò lájà mọ́ tó ní àwọn ọ̀ràn lọ síbi tí àwọn ọ̀ràn Deborah lọ àlòǹbọ̀ díẹ̀díẹ̀ gbogbo tó sì sọ òótọ́ ọ̀rọ̀ ni wọn fẹ́ kán ní lárí nọ́ọ̀tì ìwọ̀nba wọ́n máa ń pín owó ní ibẹ̀ ni mo ti sáfù ní local government wọ́n yìí lọ from on the 1st of the month till 30th of the month wọ́n ní lọ Unity Bank ní gbogbo wọn máa ń lò wọ́n ló bá ti wá di parí oṣù wọ́n wá kó gbogbo àwọn arúgbó ẹ̀ẹ́rì ẹlòmíì ti ń gba sálárì 3
arúgbó méjì ó bá gba méjì òun ó gbẹ̀yọ kan wọ́n wàá pe onísúyà súyàyà àìbọ́mọdé ṣeré alẹ́ àwọn náà máa jẹ súyà àwọn fúlàní ìbá wọn jẹ súyà tí fúlàní bá ṣe àwọn náà máa jẹ wọ́n á wá ráǹdì wọ́n á jókòó lẹ́lẹ̀ ilẹ̀ ẹlẹ́rìí wọ́n jókòó sí wọ́n wá ráǹdì wọ́n máa jẹjẹkújẹ bí tán máa ná sálárì sí wọ́n sì mọ́rí wọ́n á tún fẹ́ ọmọ kékeré wọ́n ní láárí mẹ́yẹn o wọ́n ti kẹran mérò gidi ni ó sì de ìgbà tí ó dáa bí Very Dark Man ṣe sọ yìí yóò tètè lu kárí gbogbo Nàìjíríà wọ́n mọ̀ bóyá wọ́n wà mọ́ dọ̀dẹ̀ Very Dark Man ni bẹ́ẹ̀ náà sì ni gbogbo àwọn kinní wọn àwọn extremist wọn àwọn Boko Haram wọn àwọn terrorist wọn gan tó náà ni terrorist wọn gan ni ìran terrorist báyìí tó ní social media sọ̀rọ̀ gidi ni sọ táwọn sọ ọ̀rọ̀ àrífín òun ló sì díẹ̀ lẹ́ẹ̀ wọ́n sì ń bẹjú wò wọ́n ọmọ kékeré wọ́n ní ẹ wá wẹ̀kùn bàbá ń ta gbangba tí ẹ bá kò rí nǹkan gidi tán anáàfẹ́ technology kò rí nǹkan gidi tán fi social media ṣe ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ ń bọ̀ lórí social media o ẹbí wọn o àwọn onílákúráwá wọn o wọ́n wà máa sọ owó lórí social media wọ́n máa dárúkọ Tinubu ẹbí rẹ̀ mẹ́hùn wọ́n rí Tinubu fín o kò pé wọ́n ṣàkíyèsí kan palẹ́nu mọ́ ṣé ọba kan jù kan lọ ni sí ọ yọ̀ọ̀dà fún ọ Very Dark Man àní ilé ìlú ti Plateau tó sọ ìbóyá á lò lọ́la bó bá rántí toró sọ̀rọ̀ sí gómìnà Plateau náà ìyún wọ́n pa 32 cows wọ́n sì pa 32 kẹjẹ́ ń sáré sọ tó sọ ńbẹ̀ wọ́n pa màálù 22 lóyún ànásóní ló bá ní kán jáde kán lọ ṣe ìwádìí ní kíákíá Very Dark Man bá yá náà bò àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀ sí pé abóhùn sí èrè ni ó mú dídí ẹ̀mí tán pa lẹ́yìn tán pa 52 wọ́n tún pa 40 something míì gbogbo ohun tán pa ní Plateau ó ti fẹ́ ó tiẹ̀ ti 100 ó ní kán lọ ṣèwádìí òun kẹ́dùn kiri ó wá dìgbà tí pé wọ́n pa màálù lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tán pa èèyàn tó 100 ni wọ́n ṣẹ̀ wá pa màálù o wọ́n fún wọn májèlé jẹ lóko àbẹ́ẹ̀ mọ́ rí kéèyàn wà dẹ́rìn ẹ̀ ṣiṣẹ́ pààyàn níbi tó ti ń mọ̀ lọ́wọ́ ẹ̀yìn tó ń kó màálù jẹ oko olóko ẹ̀ ní ṣe rere láyé àti gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbèsè Fúlàní lẹ́yìn ẹ máa ń sàmì sí gbogbo lórí tó rò tọ́lẹ̀ tí ò sọ tó ń gbèsè Fúlàní lẹ́yìn ẹ̀ ní ṣe rere. ẹ̀wọ̀n bínú ẹ̀yin èèyàn mi wọ́n rú mi inú débẹ̀ ní àìsè pé lórí ìkànnì ìpè kọ́ ilé ìta wí asọ̀rọ̀ sínú afẹ́fẹ́ ni àṣẹ ti rọ̀ mọ́. níbo jàre tí bò àti òkè fẹ́ àmì. gbà ó ló bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. ó ti bẹ̀rẹ̀ láti last year. kí ló wá san ẹ débí. mo ibi tá a ti so àwọn ọ̀gá wọn sílé so opportunity pé kàjáde kàlọ́ fi ṣiṣẹ́ it's not only salary a lè gbé de salary for time salary tí a ti gbà fún ó ti tọ́ àákànrin kọjá àṣẹ àwọn ohun ìrẹ̀ ní ìgbẹ́ àáwò wọn làkàn ló lọ lọ́ọ̀kan ìdẹ́ka láti fi gba bí a omi àgbọ̀njẹ àkànlọ́ ni ìgbà tó dẹ̀ tí wàá di ìgbà tó gbé wa dé bíbá ẹni. ìgbà wo ló bẹ̀rẹ̀ irú yẹn. mo ṣe kankan bẹ́ẹ̀. o jalè rí. ìgbà àkọ́kọ́ lélẹ̀. ló pé kí wọ́n máa mú nǹkan láti kékeré pé bí a yẹ yàtọ̀ kó dà pé èèyàn lè ní èèyàn ò jalè rí o èèyàn jalè rí o pé bí a fọ̀ ọ́ pé bí pé eléyìí tán mú yàn pẹ̀lú. èló lówó oṣù ẹ. 45. kí ló jí lélẹ̀ báyìí. irin ni mo ṣàmà yẹn. irin èló ló wá tà. àti àtàlù ìlú wà mẹ́gàn gbà tó máa yẹ kàn kọjá náà àwọn owó nìyẹn èmi wá láì láti dìfẹ́ǹdì gbà gbàtàdà ti wà lọ́wọ́ mi níta ìjọta ń bọ̀ láti fi ṣẹ́ so mo wá fẹ́ dí láti dìfẹ́ǹdì máa yẹ à ń ṣan kò ní. àṣìbò tí màrí kí ló ń fowó ṣe 45,000 tó ẹ lóṣù. no mo sẹ́ndì sí mọ́mì mi nìkan ló wà mo sẹ́ndì. wọ́n máa ń sẹ́ndì owó sí wọn tó torí ẹ̀ ló ṣe wá rò pé kò tí ń wá nǹkan mí kan. no èmi gangan mi ò tí ì jẹun bẹ́lá tánu bọ̀ ìtọ́ ẹ̀ ló jẹ́ ń jíjáde lọ ṣiṣẹ́ mi kan láàárọ̀ iṣẹ́ mi dẹ̀ ti pa ẹ̀rọ dọ́là. lẹ́yìn sálárì ẹ̀ ọ̀gá ẹ̀ ò ní tọ́jú ẹ̀. ó ti lọ sí èkó tiẹ̀ kò kàn wá pẹ́ kò kàn ó ṣàṣìṣe ó ṣàgbó oṣù tiẹ̀ kò kàn pẹ̀lú. orúkọ ẹlẹ́gbẹ̀sì. ṣé mọ́mí ẹ ti wá mọ̀ kó wà níbà. àánú ma bẹ́ẹ̀ ìbọn sí ní èkó kí ló. bá a lọ wá sá àsọmọgbọ́ ẹ pé ó kàn pípé ọ̀sán nù. fámìlì wo ló wá ti gbé kò sí pẹ̀lú bọ́ọ̀dù. àwọn tí ìjẹ́ ká wọ́n kàn gbà fóònù. kí ló wá fẹ́ kí ìjọba ṣe báyìí. torí eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ tí ọdún mi ò mọ̀ pé gbogbo nǹkan tó yàn máa ń go tù lélẹ̀ bọ̀ gbogbo ìjà alákọ̀ọ́kọ́ máa gbà wọ́n ní àkókò púpọ̀ jọ wọ́n kàn padà wá fẹ́ kò ní àní ṣe bẹ́ẹ̀ mọ̀ torí mi ò mọ̀ báyìí jókòó sí rà èmi kan ti sẹ́mi pé mo gbọ́dọ̀ bá máa ṣẹlẹ̀ mi kì í àpò I swear to God
Oh my God, oh, frustration lélẹ́yìí ó ṣò lójú ẹ̀ gan-an ni for the first time téèyàn bá ń give excuse pé ìyà ń jẹun mo rí lójú arákùnrin wà láìtàláì ó jí nǹkan àwọn olórí yín wọ́n jí jù bẹ́ẹ̀ lọ èmi ò ṣègbè lẹ́yìn olè ló lè ń jẹ́ o ṣùgbọ́n ó dùn mí fún arákùnrin tí n bá ní ṣe atótónu kọjá àlà kọjá ibi tí mo ṣe dé yìí n ó sẹ́yìn lónìí for the first time ni mo bias àbí kí mọ̀ọ́mọ̀ wà bias ni irọ́ olè ló lè ń jẹ́ ọlọ́run ó kọ ọyọ ọlọ́run ó kọ ọyọ kọ́sàmọ́ parọ́ mi mọ́ ṣùgbọ́n nàìjíríà is well wọ́n jalè mọ́ o wọ́n ṣerú rẹ̀ mọ́ o ọlọ́run yóò ràn láàánú sí ọ yóò ràn gẹ́lì gidi sí ọ. lẹ́yìn ẹja sáré dé Oǹdó níbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ kan tó fò gànà kan ní òfò gànà wọn ló rìn fúnra rẹ̀ ni níbi tá a ti gbọ́ tán fi ẹ̀sùn kan ìyàwó gómìnà wọn ní mọ́tò rẹ̀ pa ọmọ ọdún mẹ́wàá o níbi tá a ti ń kọ̀wọ́ rìn lọ o ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ní àlàyé tó tọ́ wà lórí rẹ̀ o yẹn ọ̀gá ọlọ́pàá Oǹdó wọ́n ní kò rí bẹ́ẹ̀ o wọ́n ní mọ́tò tó ń bọ̀ lẹ́yìn ti ìyàwó gómìnà ló ṣekú pa ọmọ yẹn wọ́n ní kì í ṣe ti gómìnà wọ́n ní kò tiẹ̀ bá wọn ti ìyàwó gómìnà kọ́wọ́ rìn mọ́ ní ó lè já gbọ́rọ̀ lẹ́nu wọn o. After her convoy had passed, after the road closed, we heard of an unfortunate incident that a white Lexus Jeep hit a 10-year-old girl at Obale. The DPO drew my attention to that, and I went there in person. And while there, I met eyewitnesses and the relatives of the deceased. The eyewitnesses I met there confirmed that the vehicle wasn't in the First Lady's convoy, and that they even made efforts to pursue the white Lexus. But unfortunately, being a fast-moving vehicle, they could not catch up with him. And the relatives of the deceased had that. I commiserated with them and equally told them that after the whole event, I'll be there to pay them condolence visit. That's exactly what happened. It was a big surprise to me when in the evening time, somebody sent some publications to me, revealing that one of the vehicles in the First Lady's convoy went out of his way to go and hit that innocent girl. That's blatant lie. I will even refer to it as a diabolical lie. Nothing like that happened. Ẹ̀yin ìjọ Ọlọ́run, sísù ni mo sùn jẹ́jẹ́ kò sí kan tó ṣe mí gbà tí mo sùn. Ọrùn yín yí sọ́yìn. Bí mo ṣe sùn, mo ní kí n lọ tọ̀. Wájú yìí, ó ti wà lẹ́yìn báyìí. Ẹ máa ṣe àbádọ́ yẹ ká ẹ sá fún mi. Ní mo jí àwọn ọmọ mi, ẹ dìde, ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ dìde. Wọ́n ní wọ́n ṣílẹ̀kùn lóru yẹn, wọ́n sá lọ ọmọ náà. Wọ́n á gbé omi náà àti omi mọ́nà. Bí mo ṣe ní omi mọ́nà, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bá ti ń sùn bá máa gbé tira. Mo lọ mọ ọ́lẹ́ rí pé ṣé Ọlọ́run olúwa ṣe máa ṣe wà lélẹ́yìí. Má jẹ́ kójú tì mí. Mo gbọ́ mi ná, mo gbé fọ́tò olúkọ yẹn, mo gbé sórí báyìí. Mo ní mo ń ké Ọlọ́run o. Mo gbọ́ mi ná omi mọ́nà, mo ṣe dúró báyìí. Mo kàn rí Jésù Olúwa ní wo Jésù. Ó dẹ̀ ṣé ọ̀gọ́ tó ti yí sí iwájú ti yí sẹ́yìn náà lè fi rí Jésù ta lè ń ju lámbà fún my God miracle wà lóòótọ́ ṣùgbọ́n àwọn onírọ́ ti pọ̀ jù nígbà tí orí ti wá yí síwájú tí ọ̀gọ́ yí síwájú iwájú orí yí sẹ́yìn ibẹ̀ náà lè ti sáré jẹ́ àwọn ọmọ bọ́ọ̀lù ẹsẹ̀ mọ́ pòsíṣàn táwọn ọmọ sùn sí bórí ṣe yíyan ó yẹ kí pòsíṣàn náà ṣe ń jí kẹ́ẹ̀tì ẹ̀ mọ́ bí tẹ́ wà nù lé mọ́ kò yẹ kẹ́ gẹ́ẹ̀tì ara yín kò yẹ kẹ́ gbọ́ nǹkan kan àbí so normal ni sí orílẹ̀ yìí wọ́n ló yí ni o kì í ṣe pé wọ́n imagine o orílẹ̀ yìí kéèyàn sì kí ọpọlọ èèyàn gan mọ̀ yìí wọn kò normal mọ́ náà ó lè mọ́ tó ń ṣe ìwọ gan ó yẹ kán gbé ọ sí emergency ni ó yẹ kó wọ kó máa straight ni bọ́láwọ̀ kan sì máa pariwo pé kò sí ntọ́lọ́hún ò lè ṣe president ká mọ̀ pé kò sí ntọ́lọ́hún ò lè ṣe ṣùgbọ́n àwọn kan máa pa irọ́ ntọ́lọ́hún ò ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ ẹ bá ti sọ fáwọn ọmọ yín méjèèjì pé ẹ mọ̀ sá lọ ẹ mú fídíò ẹ mú fóònù yín kàn fi yà yín bórí yín ṣe yí orí tèmi ò yí kàn fi yà yín bí orí yín ṣe yí síwájú tíwájú yí sẹ́yìn ẹ nìkan fi yà yín kẹ́ ẹ tó gbómi tẹ́lẹ̀ gbé
kẹ́ ẹ tó wo bí tẹ́ ẹ wò kẹ́ ẹ tó rí Jésù. Jésù lẹ fi ń pa abẹ́ ń fira yín pa. Ẹ jọ̀ọ́ o, Jésù sínú àwọn ìfá ó yẹ kí n fún yín 48 hours kẹ́ fi withdraw ọ̀rọ̀ yín ni. Kí làwọn èèyàn wá sọ wá dì báyìí lórí lámbà burúkú inú ṣọ́ọ̀ṣì ló pọ̀ jù sí báyìí ó ń táwọn àwọn ìbáyàn jẹ̀dá jihadis ń tiyan ń tán mọ̀ rí ń tán mọ̀ sí rè nínú ṣọ́ọ̀ṣì. Sí ọ amúnibú ni ẹran ọ̀sùn wọn á jẹ́ kí gbogbo ayé mọ́ bú Kristẹni. Wọ́n ti ẹ̀ lóyìn ló kọ́ àwọn àbí psychological problem ní o ẹ mọ̀ bí nǹkan tó ní í ṣe pẹ̀lú ọpọlọ á ní ń gbò yá lára wọn balẹ̀ ṣùgbọ́n ní orí ọrùn yìí náà orí wa yí sí láṣẹ ìmọ̀dòye nínú ìwé ọ̀gá o. ó rẹ̀ wọ́n ọjọ́ dé ọ̀dọ̀ Priscilla ọmọ Ìyàwó Òjó àwa náà bá yọ̀ a bá dúpẹ́ fún ti gbéyàwó tó ṣe o bàbá rẹ̀ rèé o bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn náà ń kí ìyá rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá kó tiẹ̀ ṣe tó gba bàbá ìláàyè lọ́jọ́ ẹ̀yẹ ọmọ rẹ̀ torí wọn fẹ́ra mọ́ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹnu wọn kò bàbá àtọmọ náà ní joyè bàbá náà ló fa ọmọ lé ọkọ rẹ̀ lọ́wọ́ o. Jésù olóore o olóore mẹsáyà olóore o olóore ó kú nítorí àwa ọmọ rẹ̀ olóore ó tún jìyà nítorí àwa olóore ẹ wá bá mi gbọ́ ròyìn o ìròyìn ayọ̀ ìròyìn rere ó yá ẹ wá bá mi gbọ́ ròyìn yìí o ìròyìn ayọ̀ ìròyìn Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o wá ẹlẹ́ṣẹ̀ wá sí dáríjì ẹnìkan bẹ tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ o ẹnìkan bẹ tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ o ó kú nítorí mi ó gbà mí là mẹsáyà tó kú nítorí mi ó gbà mí là mánimọ̀ kọlọ gbogbo ilẹ̀ mọ́ abọ́ọ̀mù yẹn bàbá wẹbi ní sáwùbí ẹ̀ mọ̀ bá ń fọkàn ṣàdúrà fún wọn torí orin tí mo kọ yìí yàtọ̀ sí pé bàbá wọn máa ń kọrin jùjú ṣùgbọ́n orin àdúrà ló pọ̀ jù nínú orin wọn kó tó wá di wípé wọ́n di evangelist. Ọlọ́run ó lọ́rọ̀ ẹ̀mí wọn jù báyìí lọ láṣẹ Ọlọ́run ní ikú wọn ní irun àlàáfíà tó pé yóò sì tó wọn torí bàbá gbìyànjú nínú irú ìrìn àjò àwa yìí pẹ̀lú orin wọn nítorí ẹ̀ la ṣe kọ orin lónìí àti wípé ó tún wá jẹ́ season Easter àjíǹde gbogbo tó ti dòkú ní ayé wa yóò jíǹde láṣẹ Ọlọ́run gbogbo eléyìí tó fẹ́ dòkú yóò jí kò ní dòkú Ọlọ́run ó fọwọ́ bá ọwọ́ àjíǹde yóò fi bá orin àwa Kírísítẹ́nì ní lóòótọ́ ṣùgbọ́n àwọn mùsùlùmí náà máa ń kọ nítorí àwọn tó bá fẹ́ràn bàbá Ebenezer Obey wọ́n máa kọ orin yẹn. nídìí èyí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún ìràpadà rẹ̀ ó ti ṣe ètò gbogbo rẹ̀ lẹ̀ fún wa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wá kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹjẹ́ mú lóníjẹ̀lẹ̀ńkẹ́ torí season Easter láwọ̀ yìí ní Happy Friday mo kí gbogbo yín pátápátá abáwọn mùsùlùmí ṣe tiwọn báwọn oníṣẹ̀sí náà bá ń ṣe tiwọn àbáwọn ṣe gbogbo yín pátápátá ìparapọ̀ kẹ́ báwa náà ṣe tiwa lónìí ẹ má jẹran bẹ́ẹ̀ sì bá wa sínú àbájọ ọ̀rọ̀ bọ́rọ̀ ńlẹ̀ ní o látàná láti ń sọ̀rọ̀ pé ẹ má jẹ màálù mọ́ ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé àwa náà dé bá ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń sọ fún wa wípé ní Good Friday Good Saturday Good Sunday má jẹran nítorí Jésù kú lórí àgbélébù ẹ wá má jẹran ẹran màálù gangan ni kẹ́ ẹ má jẹ mọ jẹ nǹkan ẹlẹ́jẹ̀ kí ní lẹ́jẹ̀ ẹlẹ́jẹ̀ gbóǹta àdìbànú àmọ́ bóyá Jésù ní ká mọ jẹ nǹkan kan tiẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n fún sáìn wípé respect wípé ẹran náà máa pa á tẹ́lẹ̀ ìgbàgbọ́ tàwa Kristẹni nínú ẹran nínú Bíbélì wọ́n máa ń rúbọ àwọn Kristẹni kan náà ìfẹ́ ka Bíbélì wọn débẹ̀ wọ́n rúbọ dáadáa nínú Bíbélì ẹran tó fi ń rúbọ tọ́lọ́run ó ṣàlàyé fún wọn lọ padà ẹgbọ́rọ̀ màálù bẹ́ẹ̀ lẹ́sìn mọ́ gbá àwọn ẹgbọ́rọ̀ màálù àwọn èèyàn fẹ́ kàdé bẹ́ẹ̀ ṣùgbọ́n gbò yá lọ́lọ́run ni ó ti tó ẹ̀jẹ̀ toró lòun máa fẹ́ smẹ́ẹ̀lì àwọn ẹ̀jẹ̀ ẹgbọ́rọ̀ màálù yẹn ó ti tó ẹ mọ́ ti gbogbo ẹ̀jẹ̀ lónìí ẹ̀jẹ̀ lọ́tún ẹ̀jẹ̀ lósì ẹ̀yẹ ilé gbogbo ẹ̀ ó ti tó òun ó wà á fọmọ òun lẹ̀ Jésù Kristi Olúwa wa
ẹ láti ń preach Easter Friday náà láwa n tó bá Jésù tó wá kú fún gbogbo ẹ̀ṣẹ̀ aráyé nù. Ó dà ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o kí wọ́n máa gbé yín wọnú the Easter section, Easter edition of our news. Ìpàdé ọlọ́mọ ìlú, ọlọ́mọ ilé, ọlọ́mọ orílẹ̀-èdè, ìpàdé bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun ìdílé ní jẹ́ ní abẹ lọ́wọ́ àtúntìdé náà nu Ọlọ́run ló sì tún kó wa jọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbọ́ ọpẹ́ ìyìn ògo ládá padà sọ́dọ̀ Ọlọ́run ọba Èdùmàrè tó ń kó wa jẹ yóò sì kó wa jẹ pẹ́ kankan ò ní sọnù nínú wa. Mo wá mọ rírì ẹ̀yin èèyàn mi náà, mo mọ rírì yín, mo rí mẹ́sẹ́gì sí yín, mo rí voice note yín, mo rí gbogbo mẹ́sẹ́gì sí yín, mo rí ẹ ṣeun o. Orí mi ń wó gan ni pé àárín ibi tọ́lọ́run fi mí sí àárín àwọn tó mọ rírì ni èmi náà sì mọ rírì yín. Ó dáa o, èmi náà ní ibà rìn gínìgínì yín o, mo tún ti dé wọ́n mọ̀ rìn gínìgínì ẹgbára lẹ̀ fún mi o kébì náà lè ráyè gbára lẹ̀ fún yín tó bá dásìkò tí yín nínú abala commercial ẹ̀sán. Èmi náà ní ibà rìn gínìgínì tí kúmi àti kóyó rìn gínìgínì tí kúmi àti kóyó rìn gínìgínì tẹ́ ẹ̀ mọ̀ jẹ́ mo ti kò dé. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbọn pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá àyà nù abala commercial ẹ̀sán láti mọ exchange character oyè yín yóò yín jù bá ń lọ bá dé bẹ́ẹ̀ ibi táyà ti mọ gbóhùn yín sókè mo ọdún gbẹ̀mù gbogbo wa la ní part táwọn gbogbo wa la ní róòlù tá à ń play lórí ìkànnì yìí ẹnìkan ìjáwádé. ẹ náà ni ẹ mọ́ gbàgbé o ẹ bá ń fi ibà allegedly ibà reportedly ẹ bá ń fi kún nítorí pé gbogbo tá a bá mẹ́nubà lórí ìkànnì kíní o reportedly and allegedly ni àwa ò wá láti bà tèèyàn kan jẹ́, àwa ò wá láti bà orúkọ èèyàn jẹ́ bí kò sí wípé à ń fi ìròyìn wá pàkíyèsí èèyàn sí wípé wá o wọ́n pè ọ́ lórúkọ kan o sọ ọmọ wòran ni tó ní lọ túnbẹ̀ ṣe torí bó bá wòran àwọn èèyàn ó gbà pé bẹ́ẹ̀ náà ló ṣe rí o ń táwọn fi ìròyìn wá ṣẹnu. Bẹ́ẹ̀ náà ni ẹ lè rántí kẹ́ tún pè mí ní ibà kanjú abẹ́ǹkó ọwọ́ ìná ni wọ́n fi kàn ó gbọ́wọ́ ní romi ṣùgbọ́n tó bá ti jẹ́ lórí òtítọ́ àtòdodo àmọ́ kan náà ni that's the price téèyàn mọ́ pay fún òdodo àtòtítọ́. Ẹ pè mí ní ìbásan láàrin ayé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí ọmọ sá kíjokíjo àwa ìsá kíjokíjo àwọn lọ straight tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo ni torí ìsàn láàrin ni Yorùbá sọ. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà ọ̀páka ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16s àwọn gyrate bubbles àwọn ọ̀páka àwọn òpèkè gbogbo wọn náà kún síbí tí ẹ̀ mọ̀ pé àwọn ẹlẹ́mu ẹgbẹ́ ẹlẹ́mu náà wà bí àgbàtà akọrin wọn gbogbo wọn tún jáde pé náà sókè wípé may you work and never struggle you are highly carried náà là ń sọ oríṣiríṣi slang yìí sí àwọn náà bá ní ẹ sọ pé pọ̀ọ́rù tá a mọ̀ nù ẹ ó dá ìròyìn ẹ sọ pé pọ̀ọ́rù náà rí o abala pọ̀ọ́rù abala sanáwọlé torí ẹ̀ lẹ́tún ṣe máa ń pè mí ní ìbà sanáwọlé ìbà gbé wọn débẹ̀ Ọlọ́run ní gbogbo wa débẹ̀ ọ̀kẹ́ wa bá ń fotílé ó dá ìbà kọ̀ǹfàmù ẹ̀ kẹ́ tó sẹ́ndì ẹ̀ gbogbo ròyìn tó bá dọ́dọ̀ yẹn kọ̀ǹfàmù ẹ̀ náà kẹ́ tó sẹ́ndì ẹ̀ bá kọ̀ǹfàmù ẹ̀ wá tún fẹ́ mọ́ rújú ẹ̀ tún rí kọ̀ǹfàmù ẹ̀ kásá lè yọ òtítọ́ jáde torí kò dáa kéèyàn máa bá pinrọ́ o. Ó dá ibà kéde fún Yorùbá nìsan káàbà tẹ́rọ pé wọ́n gbàgbé ìhun ò ní gbàgbé níkọ̀ọ́kẹ́ jẹjẹ ẹjá mọ́ wọnú àkórí ìròyìn bí ta ti mọ́ dami tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù gbélé ìtẹ́ ẹgbọ́n abala lérèfé ayọjú lójú wíńdò ní nígbà míì báwọn ìyá wa bá fẹ́ fún wa ní nǹkan lójú wíńdò tán bá fẹ́ jáde síta wọ́n kàn sí wíńdò wọn pé ó yá sáré wá gba kíní yára lọ o mo ti tutọ́ lẹ̀ o ìtọ́ yìí ò gbọ́dọ̀ gbẹ́ o àwọn ìròyìn tẹ́ mọ́ ń bá ní abala lérèfé nù àmọ́ ọdọ́gbọ́n gbèrò òun náà wò ó dá o nínú gbogbo bí tá à ń lọ ìrìn àjò wa lónìí tọ́lọ̀ ń gbé wa lọ ibi tá à ń lọ jìnnà ibi táyà ló pọ̀ àkọ́kọ́ ńbẹ̀ á dé ọ̀dọ̀ àwọn sógúndogójì CBEX ìjọba ti yarí tán wájọ́ SEC Security Exchange Commission wọ́n ti wá yarí wọ́n ní sẹ́yìn ògbọ́n nípa òfin táàrẹ Tinubu ṣe buwọ́lù ní nǹkan bíi oṣù mélòó kan sẹ́yìn mú lófin kíni wọ́n ní òfin wípé ẹni tán bá ti bá ọwọ́ rẹ̀ nínú ọ̀rọ̀ sógúndogójì Ponzi scheme wọ́n ní yóò ṣẹ̀wọ̀n ọdún 10 mú ní bó lẹ́sẹ̀ wá mú CBEX pé CBEX ò sí Nàìjíríà wọ́n ní táwọn ń sọ gan-an wípé wọ́n rẹ̀gísítà Nàìjíríà pé ṣùgbọ́n wọ́n ní àwọn agbódegbà àwọn tí ń ṣagbátẹrù wọn àwọn tí ń ganu sí máìkì tán sí kọ̀másíà fún àwọn tán ń pèrò sọ́kọ̀ wọn wọ́n ní wọ́n sì rí dráìvà ọkọ̀ sójú ẹ̀sìn pèrò sọ́kọ̀ sì rí driver tó fẹ́ gbé yín tí mọ́ bí tí ń gbé yín lọ mọ́ destination ibi tí ó ti dúró torí ẹ̀ láti mọ́ pé bọ́sọ̀ ọ̀bù títà ń lọ lórí ìkànnì. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ìtumọ̀ náà ni wípé ìmí ìgan ò rí mọ́tò rí driver rí mọ́tò mọ́ destination sì ń pèrò sọ́kọ̀
pé gbogbo àwọn ìlànà máa mú ní àmọ̀ mú arákùnrin kan wá fún yín lánàá sọ̀rọ̀sọ̀rọ̀ gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wọn ni tó tún fa àwọn èèyàn pa àwọn èèyàn dẹ́n lórí prógráàmù ẹ̀ pé àwọn tí ò kówó sí wọn ní gbogbo wọn pátá ọdún mẹ́wàá ẹ ń bá mọ̀ ẹ sọ fún wọn ń wá wọn o wọ́n ń wá wọn bó ti jẹ́ pé àwọn ẹ̀ka ìjọba àwọn ẹ̀ka agbófinró kan sọ wípé àwọn ó ṣiṣẹ́ ribiribi láti rí pé wọ́n rówó wọn gbà padà ṣùgbọ́n wọ́n ní gbogbo àwọn agbódegbà wọn làwọn ó kó á mú ìkànnú àwọn tó mojú rẹ̀ àmú wọn bọ̀ wọ́n gànú sí máìkì bá bá dénú àkójọpọ̀ ròyìn bá bá kú ń bẹ̀ tán á sáré dé ọ̀dọ̀ bọ̀dá Gani Fáyẹ̀mí kọ́ bàbá ti rìwàlẹ̀ àsántí wọn o á dọ̀dọ̀ bọ̀dá Gani ọ̀nà kakanfò ààrẹ ọ̀nà kakanfò ní ẹja ìbá Gani ẹja fìbẹ́lẹ̀ ń bá ẹja respect wọn náà wọ́n tún hẹ́kù ẹ mọ̀ pé bí èèyàn bá sọ̀rọ̀ níbi tí rúùmù bá ti fẹ̀ tí head room gùn ẹ mọ̀ gbọ́ ara yín tẹ́ bá sọ ó lè mọ̀ ọdún ẹ̀kọ́ náà ń pè wọ́n ní ọ̀rọ̀ wọn tí wọ́n kó padà lórí ọ̀rọ̀ èyí tá à ń sọ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé lánàá tá à náà ó fẹ́ gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá lórí ọ̀rọ̀ sàríà Ààrẹ Ọ̀nà Kakanfò bá ní àwọn ò ní gbà o inú mi dùn sí gbogbo ọmọ Yorùbá pátá lórí ọ̀rọ̀ sàríà yàtọ̀ sí àwọn politician inú wọn tó ń gbàbọ̀dẹ̀ o inú mi dùn sí wọn pátá for the first time ẹnu wa dọ́gbọ́n kò ó dọ́gbọ́n náà ni ó dọ́gbọ́n kò lórí ọ̀rọ̀ sàríà tá a láàfẹ́ ẹgbẹ́ kan náà wá náà kójọ YOV àbí YVO ní án ṣé ìṣàṣe VIO wọ́n ní ẹgbẹ́ self-determination Gani náà ní ẹgbẹ́ self-determination mo rò pàwà Yorùbá nation nìkan ní self-determination ojúlówó original wọ́n náà kó àwọn kan jọ wọ́n náà wá ní tí wọ́n bá fi lè gbàbọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ sàríà yìí pé the only option tó wà nílẹ̀ fún ìran Yorùbá ní ká ní independence tí a mọ̀ ní politically mo ní really for sure àbí etí mi ń gbọ́ àgbọ̀yà àbí ẹ̀kọ́ yẹn ni ó rí verb dọ̀dọ̀ mi tí wọn ò gbọ́ dáadáa torí ọ̀tọ̀ lóhun èèyàn ọ̀tọ̀ ní ẹ̀kọ́ rẹ̀ reverberation lélẹ̀ ìbò ń pè reverb àjọgbọ́ o gbogbo ń tẹ́gbẹ́ sọ àti olórí wọn convener of the ẹgbẹ́ Ìbà Gani tán ganu sí máìkì àjọgbọ́ àwọn kan wá ń bi mí pé ṣé báwọn náà lọ síbi ìwúyè Aláàfin pé ṣé wọ́n ṣe fi opportunity yẹn béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé mu ní ọ̀tọ̀ ń tọ́lù ọ̀tọ̀ ní ti tọ́lù wo wọ́n lè ṣe tìwúyè ni wọ́n lè mọ́ rí ojú ráàyè mọ́ bíra wọn níyùn bàbá kò ń bẹ́ á dé ọ̀dọ̀ ìkan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin olórí àwọn 16 àwọn hunter ògbójú ọdẹ nínú odò pọ́tá torí kò sì gbóhùn pọ́tá bóyá nínú odò náà ti rí ẹran ìgbẹ́ tí wọ́n á mọ̀ ìkànnù wọn mọ̀ sóòótọ́ ọ̀rọ̀ sí yàn ó rí èké àwọn ẹbí wọn sílé ló bá ganu sí máìkì House of Rep ni ọmọlẹ́gbìmọ̀ asòfin ó ní ẹ̀yin náà sòótọ́ ọ̀rọ̀ fúnra yín asán máa ń sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn nídàkọ́ńkọ́ ní bòńkẹ́lẹ́ tán bá jọ ń ṣe family meeting àṣetán bá bọ́ síta lójú agbágbé náà wọ́n á mọ̀ halẹ̀ náà Fúlàní ó ní ẹjẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ó ní ìrìn tẹ́ rìn lọ́jọ́ sí ó ní ìrìn yín ẹ fẹsẹ̀ kọ pé bẹ́ẹ̀ bá sì tún rin irú ẹ̀ lọ́jọ́ mi ẹ̀ tún fẹsẹ̀ kọ wípé ọ́fíìsì náà bó lẹ́sẹ̀ mọ́ sọdẹ láti north ẹ̀ ń sọdẹ lọ sí south ẹ sì kóbọn kó àdá ní àkó tí gbogbo nǹkan gbẹlẹgẹ́ yìí tí gbogbo ọ̀rọ̀ ààbò ètò ààbò mẹ́ẹ̀ bí wọ́n mú àwọn kan lóńdó 30 of them pé ṣùgbọ́n Ọlọ́run ló yọ wọn pé ń tán ṣe fún wọn ní ìròmì náà bá ṣe fún wọn pé wọ́n ti gbà wọn yẹn lẹ̀ mú bá pariwo síta pé àwọn ará Oǹdó òjò àgbọ́ ariwo òbòsí náà ń kéèkiri èyí ará Oǹdó ọ̀rọ̀ kan yín o àṣẹ mú àwọn kan tán pè lọ́dẹ náà wọ́n lẹ̀ tú wọn lẹ̀ ẹ wọ́n ń pariwo pọ́n jí yín gbé àwọn bọ́ ń bẹ́ o a mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́ọ̀là oúnjẹ ọbẹ̀ nípa wa Yorùbá gan-an ó dáa àbọ̀ ń bẹ́ ẹjá kò ń bẹ́ ẹjá dọ́dọ̀ Sídìmá ṣe ìrántí Sídìmá tán ló pa Àtàgà billionaire Super TV olórí Super TV nígbà COVID ẹ ti gbàgbé tán fẹ̀sùn kan ọmọ Unilag kan tán lòun ló pa tó gùn pa ṣùgbọ́n ó ti yí òun padà o láti 2020 ẹ mọ̀ pé COVID wà ń ta ń gbà náà tẹ́ bá rí oríṣiríṣi ọ̀rọ̀ tó sọ ó lóun kọ́ lòun pa ọmọ ni
ẹ̀sìn mọ̀ pé kí sóun nìkan òun àti sísítà rẹ̀ kan tán ni wọ́n bá fóònù ọ̀gbẹ́ni yẹn. Àgbèrè náà ni brother wa ìṣèdébẹ̀, kò rẹpísẹ́ǹtì àwọn ọkùnrin dáadáa. Ó níyàwó ńlé ṣùgbọ́n wọ́n ní àárín òun àti ìyàwó rẹ̀ ò wọ̀. Ó fẹ́ ṣe báyìí ó wá kọ́kọ́ lọ gbélulẹ̀ ń taná connection pé kán bọ̀ wọ́ ọmọ kan, bá mi wọ́ ọmọ kí n máa fi pó bá mi gbàgbàgbàgbàgbàgbà. Wọ́n lórin tó kọ dé ilé ìgbafẹ́ nù. Inú náà bá wá bá ń bẹ̀ náà ọmọ tán rìn rìgbèrègbè skul náà rán wọn o. Ọjọ́ lọ ń fa láòdì. Mi ò ní sàn olówó náà máa ń fa láòdì ni ojú yọbọ. Mo ń rò sínú ni so ẹ rí loudspeaker inú mi gan ìmọ̀ dún gbàmù jù. Mo ro eléyìí tí mo sọ ìsínú ojú yọbọ yẹn mo rò sínú ni o. Ẹ̀yin náà ẹ gbọ́ pẹ̀lú inú ẹ wọ́n fi ti gbọ́ etí inú ní kẹ́ ẹ fi gbọ́. Sàn olówó máa ń fa láòdì, wọ́n máa ń fa coke. Ẹlẹ́mọ̀ tí ń jẹ́ coke irọ́ Coca-Cola ni kẹ́ lọ wá straw sí. Àmọ́ ń bẹ́ẹ̀ gbogbo ohun tó sọ nílé ẹjọ́ wọ́n ti sún ìgbẹ́jọ́ lóòótọ́ ṣùgbọ́n trial rẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹjọ́ ìgbọ́n ti gùn ju láti 2021 2025 láwa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yìí wọ́n sì máa ń ṣe nù wò. Wọ́n ní àwọn ojú síta àwọn ọmọge ẹlẹ́jẹ̀ tútù. Wọ́n mọ̀ pé inú ewu náà wà. Àwọn ọmọ ìsírè ọmọ yẹn mọ̀ bí wọ́n ti ń ta loud, ó mọ̀ bí wọ́n ti ń ta coke kìíní fún. A ṣàlàyé inú àkójọpọ̀ ròyìn bí ọmọ Unilag wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. School náà ti lọ máa kó wọn o. Láwọn ọmọ yẹn o àwọn náà máa jójó òhò, àwọn náà máa lò fi sí oríṣiríṣi agbódegbà burúkú ni wọ́n o. Wọ́n burú ju àwọn ọkùnrin yẹn lọ o. Kódà à ń bọ̀ ńbẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá bá kó ńbẹ̀ tán á dé ọ̀dọ̀ minister of power. Wọ́n ti wá ganu sí máìkì, wọ́n ti ń ṣèlérí ní kólekóle ni wọ́n ń làágùn. Wọ́n ní àwọn bílíìvù ààrẹ Tinubu wípé nígbà tán bá fi parí sáà wọn ní 2027 kọ́hùn May 2027 náà gbéjọba alẹ̀. Láyá bá ta mí pẹ́pẹ́ pé ọ̀gá mi ṣé wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ gbéjọba alẹ̀ ni mo náà máa gbéjọba alẹ̀ ó di dandan kó sàwọn gan-an fẹ́ padà débẹ̀. Mo ní wọ́n gbéjọba alẹ̀ fúnra wọn. Èmi ló kàn gba ìjọba lọ́wọ́ èmi ló kàn. Mo ní ṣùgbọ́n Ọlọ́run ọlọ́jọ́ òní tó promise wa lómìnira mo ní yóò tètè bá wa sún déètì ẹ̀ síwájú, yóò súnmọ́ wa láì ní o. Tá a fi gba òmìnira ìran Yorùbá kó tó di pé gbogbo ọjọ́ tán ń dá sí ọjọ́ ìdìbò wọn ó dé. Àyà wa ń ṣe àmì látàárọ̀ ni ti ń sàmì. Àdúrà kan ṣoṣo mo mọ̀ sí àyà sà ń sàmì ni pé Ọlọ́run fọwọ́ sí òun ò lè imagine kó mọ́ karòyìn nínú orílẹ̀-èdè kó mọ́ sọ wípé I am broadcasting from the Yorùbá nation nínú orílẹ̀-èdè tiwantiwa. Mo ní yóò ṣe ṣe nítorí ẹ̀ mú fásitì pé àkíyèsí yín sí ẹjọ́ ẹ bá ń gba orí ìkànnì Koiki Media lọ báyìí bẹ́ẹ̀ bá ti gbọ́ ròyìn kan ẹ bá ń gba orí ìkànnì Koiki Media lọ. Ojoojúmọ́ ni White Lion fi ń ṣe prógráàmù lórí ẹ̀. Pàápàá jùlọ ẹ ní ìdí láti fọwọ́ sí ní tá à ń ṣe. Ẹnikẹ́ni ẹ rí iye walkie-talkie tí White Lion tán ti kó jọ lórí ọ̀rọ̀ rally ni. A nílò láti fọwọ́ sí live show táà sí ìráyítàwò ráyè sí live show iṣẹ́ kún ọwọ́ ní ìsìn torí ẹ̀ láti mọ́ ti gbogbo ọ̀rọ̀ ìbọn nú ròyìn. Àwọn èèyàn gan ti fẹ́ pè mí pé Ogbeni sóò ní ṣe live show lórí rally torí ẹ̀ ni mo ṣe ń fọgbọ́n ti bọ̀ nínú ròyìn báyìí o. Mo ń ṣiṣẹ́ Saturday mo ń ṣiṣẹ́ Sunday báyìí torí táìmù ṣẹ̀ wà rí. So ẹjọ́ àwọn onígbàwọ̀ ń gbọ̀wọ́ ẹ bá máa kàn sí orí ìkànnì Koiki Media. Kò gbọ́dọ̀ máa ṣe live show kò máa empty, kò gbọ́dọ̀ máa ṣe live show kò máa pariwo so ẹ mọ́ ṣe léṣe. Ẹ jẹ́ àgbẹ̀ àwọn onígbọ̀wọ́ o ẹjọ́. Mo ń ṣe iṣẹ́ báyìí mo máa dọ́gbọ́n yọjú wo kíní wọn mí ráàyè kọ́mẹ́ǹtì mọ́. Àkó yìí wọ́n mọ̀ sọ wọ́n gbọ́dọ̀ rí tó ń lo fóònù níbi iṣẹ́ tẹ́lẹ̀ àwọn yóò lò ṣùgbọ́n ó ti wá di kíní báyìí. Ó dá o bá kó bẹ́ẹ̀ ẹ má gbàgbé o lórí àtidénú àkórí ìròyìn ní tàǹsọ̀ ọ̀rọ̀ mínísítà fún light. Wọ́n ní tán bá fi parí gbogbo kò kárí àlùwàlà wọn ní 2020 early 2027 wọ́n ní àwọn ó ti generate iná gbogbo ẹ̀ ó ti àpapọ̀ gbogbo rẹ̀ lórí national grid yóò ti wọ 8,000. wọ́n náà fẹ́ ṣe tán pè ní modular power station pé solar panel náà sì fẹ́ install mu ní solar panel àyàbátá mi ń pẹ́pẹ́ pé ọ̀gá mi ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bánu solar panel ní kí ló dé tíjọba náà wá fẹ́ mọ́ lo
kí ló tó wá jẹ́ ìjọba náà ló wá fẹ́ mọ́ lo solar panel. Mo ní gbogbo ló ti gbọ́ tí mo ti sọ pé wọ́n ti báànù solar panel. Ó ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ gbé nú ròyìn ṣe fẹ́ wọn yí ọ̀rọ̀ padà ni mo ní ọ̀gbádùn àyà. Mi ò sọ bẹ́ẹ̀ nú ròyìn o, ẹ tẹ́tí gbọ́n tí mo sọ nú ròyìn o. Mo ní wọ́n ti báànù importation, mo ṣàlàyé rẹ̀ àyà bó ló ṣe ń ṣe báyìí mọ́jà àjà o. So ti yẹ o ti gbọ́ o ti rántí òròjú ẹ̀. Mo ní wọ́n ti báànù importation rẹ̀, wọ́n ní wọ́n fẹ́ dá ilé iṣẹ́ kan lẹ̀ lẹ́kọ̀ọ́ náà ti ń ṣe bátìrì lítíọ̀mù, gbogbo ẹ̀ náà la ṣàlàyé ká tún ṣe àtótónu rẹ̀ torí tí ò jẹ́ káàyà rántí. Mo ní ó wá ní ṣé ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fẹ́ wá local manufacturer. Mo ní wọ́n fẹ́ máa produce ẹ̀ locally ní ṣùgbọ́n wọn àti ìbẹ̀rẹ̀ táwọn ọmọ Nàìjíríà fi ń sọ wípé ẹ̀ tí ìbẹ̀rẹ̀ nǹkan ẹ fẹ́ báànù pé ṣé ìṣepẹ́ ti rí olówó kan àbí politician kan ń tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ generator náà lẹ́tún fẹ́ dánwò yìí o, tẹ́ ń kó generator wọlé tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ tẹ́ ẹ fẹ́ kó sí ìmọ́lẹ̀, tẹ́ ń sabotage ìmọ́lẹ̀ kẹ́ ẹ lè mọ rí bísínẹ́sì ṣe lórí ọ̀rọ̀ generator. Mo ní kó mọ̀ jẹ́ pé náà tó máa ṣe lórí ọ̀rọ̀ solar yìí o. Àwọn èèyàn ti jágbọ́n wọn báyìí ṣùgbọ́n wọ́n tún fẹ́ gbọ̀nà ẹ̀bùrú yọ sí àwọn èèyàn. Wọ́n ní ẹ̀jẹ̀ àwọn tán sí pé solar náà fẹ́ papọ̀ táwọn fi generate 8,000. Ibi tó ti ń sọ yẹn lọ́wọ́ ní olórí ẹgbẹ́ àwọn oníbàárà àwọn consumer tó represent ẹ̀yin tẹ́ ń lo iná náà bá dá sọ̀rọ̀ wípé ìjọba lè ń dá lóhùn. Ti bàbá last year tán láwọn ó gbé dé 6,000 megawatt láti 5,000 something. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ ìgò tí ìwọ 6,000 pé kò wọ 6,000 òun sọ́ọ̀ náà wá ń fọwọ́ lálẹ́ fún yín tán sọ pé àwọn ó gbé dé 8,000 lọ́hùn ibo ló ti fẹ́ rí pé ọmọ Nàìjíríà kí ló lé tẹ̀yìn gan wọn gbéra yín mọ́ra báyìí pé ẹ sọ pé pọ̀ọ́r mo láàsọ bàbá ti dénú àkójọpọ̀ ìròyìn a ní rí jù báyìí lọ́nu gbogbo àwọn àpapọ̀ ìròyìn wa bí àfikún bá wà á mọ̀ jó mọ́ nínú bọ́dí ìròyìn. ní báyìí ẹja lọ sàn án sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé abala tí ń bá ń sọ fún yín pé ẹ sọ pé pọ̀ọ́r kí n mọ̀ gbọ́hùn lẹ́nu mo fẹ́ rí yín ta kí n lè yà yín fọ́tò ayọ̀ mo ti tẹ fúláàṣì mi ò ṣe ti ṣe tán ó yẹ ẹ̀tọ́ gbogbo ẹ̀yin mọ́ mi onígèlè ẹ má fi gèlè yìí gèlè yín gbà mí mọ́ mi àná òun gèlè yín wọn blọ́ọ̀kì view àwọn yìí ṣé ẹ fi gèlè gbé nẹ́tíwọ̀kì ṣé ẹ fi gèlè gbé nẹ́tíwọ̀kì dání ìyá mi òdùmọ̀sù yẹn ti ṣe tán bàbá mi adébẹ̀rọ̀ sẹ́yìn náà ti ṣe tán kẹ́hìndé adébẹ̀rọ̀ ó dà ó yá gbogbo yín pátápátá náà ni mo rí pákà mo ti yà yín fọ́tò yóò dà fún gbogbo wa yóò yẹ kò ní yẹ ẹ lẹ́wọ̀ ẹja mọ̀ wọnú abala sanwó-wọlé lọ àkọ́kọ́ ń bẹ̀ ọmọ tí wọ́n dálẹ̀ lánàá tí ó dúró síwájú mọ́tò òbí àwọn èèyàn ti ń pè wípé kàn fojú àwọn tọ́ọ̀gì yẹn ìmọ̀mọ́ wá fẹ́ wá bí ẹ̀yin tèmi pé ẹ̀jọ́ ọ̀rá ìsà ní o area boys ní o àti ẹ̀gbọ́n táwọn agbèrò wọ́n ní àwọn ṣiṣẹ́ mọ́tò ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rá ìsà yìí náà máa ń lò ẹ̀jọ́ já dúró lórí area boys n táwọn èèyàn mọ̀ wọ́n mọ́ nìyẹn kí ni ìwúlò area boys lẹ́kọ̀ọ́ ta ló dá area boys lẹ́nu sọ́wọ́n ọmọ èkó ní wọ́n ṣe tó rán ọmọ èkó tí láwọn pálẹ̀ area boys o wọ́n náà ọmọ ìbàdàn ẹgbẹ́ ọmọ ìbàdàn kí ni so sẹ́yìn ni area boys náà sì náà máa ń lò gẹ́gẹ́ bí ẹrú kó àwọn politician ẹ bá bí wípé kí ni ìwúlò wọn wọ́n sọ ṣùgbọ́n ìwúlò wọn ò dáa tó wọ́n máa ń lò wọ́n máa ń já báàgì gbà ní Òṣòdì wọ́n máa ń já fóònù gbà láwọn ọjà yẹn ẹ bá dé Kòròdú wọ́n ń pe ọjà kan ní Ládégà ibẹ̀ òun náà sodo sí wọ́n máa ń jalè gan kò sí ní tán ìṣe wọ́n máa ń lábẹ̀tẹ̀ wọ́n máa ń pè ní tamak kò sí ní tán kì í tọwọ́ bọ̀ torí wọn níṣẹ́ area boys àdúgbò gangan ní surveillance camera wọ́n mọ ẹni tó lówó wọ́n mọ ẹni tí ò ní wọ́n máa ń ṣe agbódegbà wọ́n ní intelligence bọ̀dá kan tí mo ní wọ́n ṣiṣẹ́ ní CID nígbà tá a wà kékeré àárín àwọn area boys àwọn boys àdúgbò àwọn ọmọ líle àárín wọn ní tí wọ́n jókòó torí bẹ́ẹ̀ ni ó ti gbóòtọ́ ọ̀rọ̀ wọ́n jọ mọ nǹkan ni òun náà ń ṣe bí ẹ̀gbọ́n àdúgbò sí wọn nítorí àwọn ọlọ́pàá yẹn tán bá fẹ́ mọ ìwúlò wọn gangan àwọn gangan ló yẹ kán mọ̀ lò àwọn ọlọ́pàá sì mọ̀ wọ́n mọ̀ wọ́n dáadáa so mo fẹ́ bi ẹ̀yin tèmi kí ló dé tíjọba ò gbé ogun lòdì sí wọn torí nǹkan dálẹ̀ láwùjọ àwọn náà kó bọ́mọ yìí o ọmọ yẹn náà sọ̀rọ̀ níwọ̀nba kò tiẹ̀ kò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán
ọmọ tí wọ́n tó dúró síwájú mọ́tò ẹ̀ńtọ́ráìjì Òbí Peter Òbí táà náà mú sẹ́wọ̀n òun náà sọ̀rọ̀ gánà lọ́ọ̀yà rẹ̀ ló sọ̀rọ̀ lánàá wọ́n ti túlẹ̀ ṣùgbọ́n á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bá ń tẹ̀sí nílẹ̀ agbẹ́rẹ́jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ náà báyìí ó ní ìdí ìrànlọ́wọ́. This does not sanction him along with the other officers who took part in this act of evil. What the Commissioner of Police Lagos will be telling Nigerians and the whole world is that the Lagos police now connive with criminal elements to abduct children. I want to go to school. I want to help. I want people to help my mother because she don't have anything. You don't have anything she's doing. Ó dára sẹ́yìn náà fọwọ́ sí àti baálẹ̀ àti balógun àti gbogbo àwọn olóyè ìlú tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tán ṣe ọmọ yìí nílá tán sọ ọmọ yìí níbi pẹ̀lú àwọn tọ́ọ̀gì àwọn area boys ṣe é gbà ṣe é fọwọ́ sí kán rè kó wọn táwa ní ó rè kó wọn ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí náà lẹ́fún wa ní advice ta ní ó rè kó wọn sọ́wọ́n ọlọ́pàá ní kó rè kó wọn. ẹja kò ń bẹ́ o nínú abala sánáwọlé mi ẹja sáré dé iléeṣẹ́ ọ̀dọ̀ kìnínní náà là ń lọ ọ̀dọ̀ mínísítà nínú abala sánáwọlé lélẹ́yìí ó ti jẹyọ minister of power tó sọ pé fẹ́ ṣe 8,000 megawatts ló bá tún pariwo síta ó ní a máa san gbèsè iná tá a jẹ ẹ má pariwo lé wa lórí tó bá máa fi di ìparí ọdún yìí 2025 ìjọba àpapọ̀ máa san 2 trillion naira mo ní mi ò gbọ́ ẹ tún sọ ẹ jẹ gbèsè 2 trillion naira ó ní jẹ́ kí n sọ̀rọ̀ tán Bobby jọ̀ọ́ fún mi lọ́rọ̀ sọ mo ló dáa o ẹ sọ̀rọ̀ yín tán Ọlọ́run ò ní sọ̀rọ̀ tán jọ tó ń ṣépè fóun ni mo ní ẹ ganu sí máìkì mínísítà ó ní lóòótọ́ 4 trillion naira làwọn jẹ mo ní ohun yín wálẹ̀ o bọ̀dà mínísítà ẹgbẹ́ òkè jọ àyàbá ń sí máìkì òkè fún ọ ó ní sọ fẹ́ mọ́ lògbòjú fóun ni mo lẹ́yìn gan lẹ̀ ń lògbòjú ẹlẹ́sàn 2 trillion naira tá a lè jẹ́ ń gbèsè ọmọ Nàìjíríà kọ́hún ẹ ti bẹ̀rẹ̀ sí sọ ní ìsọmọ Nàìjíríà ó náà jẹ disco ní 4 trillion naira mo ní ìjọba àpapọ̀ ẹ jẹ disco ẹ̀yin lẹ jẹ́ kí náà wà Nàìjíríà ẹ̀yin lẹ ń dààmú ará bí ń dààmú dáàbò béèyàn jẹ́ èèyàn kan ní 1 billion naira Nàìjíríà ní ìsìn kó jẹ iṣẹ́ báńkì gan kó jẹ báńkì 1 billion naira wọ́n mọ̀ lára à ń bọ̀ sí 1 2 3 4 trillion ẹ wá tún halẹ̀ ní ẹ̀sán 2 trillion bí kíní bá máa fi tán onírú àdánwò wò lẹ kóra yín sí ẹ sì ń ṣèlérí ìlérí tẹ́lẹ̀ múṣẹ̀ ń fẹnu ṣèlérí fáwọn ọmọ Nàìjíríà wọ́n níná 24/7 abẹ́ ẹ̀gbọ́n nínú manifesto ààrẹ Tinubu nígbà tó ní kán dìbò fáwọn pé by the end of the 1 year administration àwọn tí Nàìjíríà ò bá tí ní iná pé kán mọ́ dìbò ẹlẹ́ẹ̀kejì fáwọn iná ń wá dà inú oṣù tá a fẹ́ bọ́ sí ní ó pọ̀dún méjì táàrẹ Tinubu gorí oyè kò tí ì sóye iná ìmọ́lẹ̀ òkùnkùn náà ń tà fáwọn èèyàn kiri àbọ̀jọ́ wọn náà sì ná fáìnì àwọn iléeṣẹ́ disco mẹ́jọ ìjọba ló tún wá jẹ wọ́n ní 4 trillion wọ́n tún wá ń fi ìgbéraga sọ pé àwọn ó san 2 trillion bọ́dún ìgbà tí ó bá fi parí abájọ táwọn kan sọ pé ẹ gba láísẹ̀nsì lọ́wọ́ àwọn disco wọn ṣiṣẹ́ wọn déédéé àṣẹjọba ló ń kó bá wọn 4 trillion ó dáa o ẹ bá ń tẹ̀sí nílé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìkànnù wọn ọ̀gànù sí máìkì ó sí lálàyé yóò yí dáadáa bóun sì sọ. Reshaping our sector's landscape. This may sound like soft issues, but these are the key steps and enablers that drive growth and development of the sector across all segments. You may have generating companies, you may have transmission and distribution companies. If the sector does not have the appropriate institutions and policy reforms, it will be tough for us to achieve any progress in any of these power operating companies. Are unpaid subsidies of the federal government, which is due to the power generating companies. Almost half of it was inherited, while about half of it came from 2024 operations. That was 4 trillion. And I agree with you, there was a publication in the paper where the companies threatened to shut down their plants. I pray not. There are plans underway to make these payments. While I would not say it will be paid 100%, we will be paying it down gradually. And the mode of payment are in 2 ways. We have some budgetary provisions
which will facilitate cash payments. While we are also discussing with the generating companies to give them some guaranteed debt instruments, like a promissory note, which we will give to them to pay down or defray some of these debts. These promissory notes will be liquid enough for it to be taken to the banks for discounting if they need immediate cash injection. So it's a combination of cash payments and promissory notes. And I can tell you that between now and the end of the year, we're going to pay close to 2 trillion out of these 4 trillion. ó dá owó ẹ̀ka àbọ̀pá rẹ̀ yá sáré dé Rivers State o ní kí ló tún ṣẹlẹ̀ ń bẹ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀ ń bẹ̀ wọn tí ìjogún omi ń bẹ lórí ọ̀rọ̀ Fubara pàápàá jùlọ lórí 300 million tí administrator ibà sáàrẹ̀ Tinubu rán lọ bẹ̀ tán fẹ̀sùn kan àjọ àwọn agbẹjọ́rò àti adájọ́ NBA Nigerian Bar Association wípé kán dá owó yẹn padà owó ojú eégún ni nílò rẹ̀ fún àwọn aláìní táwọn yẹn láwọn ò ní dá padà pé ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kò lè jáde mọ́ ọmọge tó bá wọlé bọ́bì àfi kó bímọ. ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré a member of the House of Representatives Solomon Bob lórúkọ rẹ̀ ń jẹ́ ti bu ẹnu àbùkù lu Nigerian Bar Association lórí 300 million naira tí wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ Rivers kó fún wọn lábẹ́ ìṣèjọba Fubara tí wọ́n pè ní nǹkan ọ̀fẹ́ gift. Fubara gan yóò rọ ẹjọ́ lórí gift tí ń pín kiri ń fowó àbùsàbù lálejò. Bọ́ọ̀bù tó ń ṣàṣojú àkúkú toru àsárí toru federal owó ní toru yìí ọmọ ọlọ́mọ láti ránṣẹ́ dé toru mò ń wá rhymes ní òkò owó yìí ò bá lọ́wọ́. ó ní àkúkú toru àsárí toru federal constituency sọ pé ọ̀rọ̀ NBA ti ń di ọ̀rọ̀ aláìníròrí unreasonable and unbecoming of a self-styled ombudsman. Ó fẹ̀sùn kan ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àtàdájọ́ ó pè wọ́n ní orúkọ ó ní wọ́n ti kùnà lórí òtítọ́ àtòdodo tó gbé ẹgbẹ́ wọn ró pàápàá jùlọ pẹ̀lú wọléwọ̀de kùrùkẹrẹ tí wọ́n ń bá suspended governor Similahi Fubara ṣe nígbà bá ti ráwọn olóṣèlú tán wọlé tán ṣe kùrùkẹrẹ pẹ̀lú àwọn judiciary náà ẹbọn náà la ṣe ń pariwo lé Wike lórí pé ṣé ọwọ́ Fubara nìkan la wá bá ń bẹ̀ ni oníkálùkù náà play game ẹ̀ ni ìyẹn lọ bá gbogbo ẹgbẹ́ wọn ṣùgbọ́n àwọn George gangan ni ọ̀tá rẹ̀ ń bá ṣe é pọ̀ gbogbo náà ní lọ́wọ́ kò yẹ kó lóṣèlú mọ́ bá judiciary ṣe ẹ̀ka mẹ́ta ìjọba tá a ní judiciary executive and legislative ìbáṣepọ̀ ohun ò gbọ́dọ̀ ju iṣẹ́ tí àwọn ọmọ Nàìjíríà gbélé hàn lọ́wọ́ lọ ṣùgbọ́n káwọn jọ máa lọ pátí káwọn jọ máa fúnra wọn ní gift ó lè bólè bọ̀nù 300 million gift ó ní tó lè ṣe nínú ìṣèjọba ìlú lókàn ó ní tó lè ṣe. ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ Wike náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 300 million yìí owó tí ẹ̀jẹ̀ pò náà ọmọ ẹgbẹ́ NBA nítorí lọ́ọ̀yà ló náà ṣùgbọ́n ó ti yarí ó ní owó ó ní ìwà olè ni wọ́n náà wò ó nítorí ẹ̀ ni wọ́n ṣe ń gbèsè Fubara lẹ́yìn ó ní ara owó tí Fubara fi tó fún wọn tán pè ní gift tí ò sí àkọọ́lẹ̀ rẹ̀ nínú bọ́jẹ́ẹ̀tì kò sí àkọọ́lẹ̀ rẹ̀ nínú bọ́jẹ́ẹ̀tì Rivers State. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní nítòun gan ó lóun ò fẹ́ kí ààrẹ Tinubu ó nínú òun ò dùn bá ààrẹ Tinubu ṣe declare state of emergency ńbẹ̀ ó ní nítòun òun fẹ́ kán lé Fubara dànù ní ó ní ààrẹ Tinubu ló kó yọ. As a politician, I'm not happy. I wanted outright removal of the governor. As a politician, I'm not happy. But for the interest of the state, the president did the right thing. The governor was gone. He was gone. Yes, he was gone. So when people say, President did this, I say, look, if that's where they should be worshipping, they should be. I never tell anybody that I'm a pastor or a imam. It's a power gate. But the people must face the reality. The governor cannot think that, this and that, if governor removes, this will happen, what will happen? So this attitude of the governor, if it's removed, there will be crisis. Because the constitution provided for it. And therefore, you must also be careful. The kind of infraction. Look at what Supreme Court said. Am I the one? That you are ruling as a despot. But right now, hold on. That there's no government. The only thing that makes governance democracy is legislature. Under the military, you have executive, you have judiciary, but there will be no legislature.
So what makes it democracy? In the legislature. When the legislature is not there, there's no democracy. And you came down without any plans. You went to an arm of government that's a symbol of democracy. Brought it down. To rule as a despot. Supreme Court said so, white and black. What are people talking about? Nobody wants to say, look, this thing you did was right. You sat down. Out of 32 members of a constituency, of the 32 constituencies, you sat down. You are taking 3 people to make law. And you say, the people have defected. By your own math, it lies in your own math. Defection is by you. The governor said, look, it is by me. Anything I say, how they will be, that's how they will be. Who does that in this world? Who does that? You said by his own mouth, but we saw them waving flags of the APC. Oh, define defection. Supreme Court define defection constitutionally and politically. I want you to go and read the judgment. So now, let me tell you so that it's good to educate the public. Yes, I can say we have defected. But it depends for the speaker to hit the hammer, to declare the seat vacant. Until that happens, you cannot say the session has been completed. The speaker who himself was himself was part of too bad, assuming. You see, that's what a lawyer. No, hold on now. Too bad. That's why the speaker said politically and constitutionally. Constitutionally that becomes when you are defected. You see, I don't know who have been defended at the National Assembly. It suits the speaker. It suits the Senate President. Have they declared their seat vacant? They have not. But when it does not suit them, they hit together. We have declared their seat vacant. And it is only then you can say defection has taken a place. But if it does not lie on you, yes, say, I wave flag. Yes. Because you know does not say, if I wave flag of another party. Okay, now that the governor of Delta, the governor of Akwa Ibom, they said they will support the president. They've defected. Is that the constitutional position of defection? Your Excellency, but let's look at the state of play now. Yes, now you talk about the NBA, about the budget. Let me tell you, I've told you, people should thank Mr. President. That me as a politician, selfishly, I'm not happy, I say so. But President did what he did for the interest of the state. The House Assembly members were not happy. And that's why I had to go to London to speak to them. To say, listen, I agree. You are doing a constitutional role. I agree. But look at it on a broader. But Your Excellency, look at it in a broader way. No crisis, no salary, nothing will happen. The state will go down. Yes. So on that basis, I like it. So, now you said NBA. It's unfortunate. How will NBA say it's unconstitutional when you collect that gift? No, they're not connected. No, hold on. Yes. That's why I tell the people, when the Board of Bankers came to see me, he was here. And I told them, what is it? When Justice Leafield gave judgment about local government, NBA came out and condemned the judgment of Justice Leafield. Without reading the judgment. They made comments without reading the judgment? Yes. Which has never happened, yes. Now, the president declares of emergency. He now says, oh, it's not correct. Now, until everybody now knew why you are doing what you are doing, that the state gives you a gift of 300 million naira. A gift that was not appropriated. There was no appropriation. You took MPA. You took 300 million naira and said it's a gift. They solicited for help, and you are a member of the MBA yourself, and you have supported the MBA yourself. So hold on. In my budget, I put grants. I'm alive by law. It has been appropriated. In this case, there was no appropriation. And for MBA to take an illegal gift, assuming that this didn't come up now, did you know that they took gifts? Are you suggesting that the stance of the MBA was influenced by the gift that they had received? Are you not aware? Is it hidden? Everybody has seen it. No, they're two separate things. No, they are not two. Let me tell you. And I can tell you how the money came about. It came through some area, Senior Advocate of Nigeria, who is close to the chairman of NBA. That's how they offered NBA that they are going to host the annual general conference in Port Harcourt. Will you support the NBA to return the 300 million naira? What do you mean by support? Being a member. Because a lot of people are saying they should return the money. They have said it was only a gift. And you don't return a gift to who? To the NBA, which you are a member. There are some gifts that will kill you. Okay. Ẹ wo bí àṣírí ṣe ń tú
ẹ wò bó ṣe ń búra wọn lówó ṣé ẹ rí èmi fẹ́ sọ wípé Fubara gan ó gọ̀ díẹ̀ torí wà téèyàn ń jà wà ń pèsè lọ́wọ́ Wike ló ti dé ìkórìtà tó dé yìí òun náà wàá fọgbọ́n ṣe lóòótọ́ Wike ò dáa ṣùgbọ́n Fubara náà ò fẹ́ sùn wọn bó o bá ní nǹkan èèyàn kan ṣe nǹkan tí ò dáa só yẹ kí wọn náà tún wá ṣe irú ẹ̀ Wike bàjà títí Wike tì í dé ibi tí ó ti rí àkóbá ó sì fira rẹ̀ lẹ́ẹ̀fàkóbá ẹ wo àwọn owó tí ń pín kiri lójú kámẹ́rà náà àwọn tó fún 500 million wà ní ṣọ́ọ̀ṣì àwọn tó fún 200 million wà ní ṣọ́ọ̀ṣì tó bá tiẹ̀ fún yàn lówó ó jẹ́ kó wà nù appropriation gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ẹ rí i pé Wike tì í débẹ̀ ni ó tì í débẹ̀ àwọn yẹn náà gba 300 million ṣé ẹ rí gbogbo wọn ló ní lọ́wọ́ wọn di ẹ̀rú o ẹ sì ti gbọ́n tí Wike sọ ó ti ní inú òun gan ò dùn bí ààrẹ Tinubu ṣe declare state of emergency pé òun fẹ́ kán lé Fubara kó ń bẹ̀ ní ṣùgbọ́n àwọn kan sọ wọ́n ní wọ́n kàn tó ń play script ni o wọ́n ní bó ṣe jáde yẹn ó fẹ́ káwọn èèyàn àwọn ará Rivers náà ń ṣe protest ó ló fẹ́ kán rí ààrẹ Tinubu gẹ́gẹ́ bí saviour wọn tó save Fubara Fubara tán save ti wá padà báyìí ẹ wo nǹkan ṣẹlẹ̀ ní Rivers. ó dáa níbẹ̀ ẹja kó ń bẹ́ o ẹja dé presidency o àwọn tó ń pariwo pé káàrẹ́ tètè padà ààrẹ Tinubu tètè padà presidency ti dán lóhùn o wọ́n ní gbogbo ẹ̀yin alábòsí tẹ́ ń pariwo pé kí ààrẹ padà wálé láti France sẹ́yìn ò mọ̀ wípé ayé ti lu kára bí ajere ni wọ́n ní ààrẹ yín ṣiṣẹ́ remotely wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ remotely ni pé kì í ṣe pé wọ́n fojú kan sùn wọ́n lajú kan wọ́n pajú kan lè paná ojú kan fìkan ríran panú wọ́n ní tá ààrẹ ń ṣe nù wọ́n ní ibi táyé kọjú sí ni ààrẹ náà kọjú sí o wọ́n ní ṣé tí ààrẹ Tinubu bá padà dé ṣé ẹ fẹ́ wá wojú rẹ̀ ni sójú ẹ̀ lẹ fẹ́ wá wò ni ó ń báṣẹ́ lọ àbí kí ni ariwo tẹ́ ń pa wọ́n ní ṣé ẹ gbọ́ pé ẹ̀ka ìjọba kankan dáwọ́ dúró ni tán ṣiṣẹ́ mọ́ wọ́n ní ètò ààbò ń lọ ní mẹ́lọmẹ́lọ oúnjẹ ń lọ déédéé fún yín Nàìjíríà fáwọn ọmọ yín ètò òṣùná wọ́n ní kò mẹ́ẹ̀ ọ̀rọ̀ ajé ń sáré láì làágùn omi ń jáde gerege lẹ́nu ẹ̀rọ yín oòrùn ràn lásìkò mú nísẹ̀yìn lẹ́sùn oòrùn ni ṣé wọn pé téèyàn bá ti kira ẹ̀ débì kan agbọ́tomi gbogbo àná la sì mọ̀ tọ́ ọbẹ̀ agbọ́tí náà mọ̀nàmọ́ná agbọ́tí títì gerege ẹ lè fi yún parọ́ fún wa mọ̀nbà tẹ́ bá ti wá kọjá àyè yín tẹ́ ní oòrùn ràn lójoojúmọ́ sẹ́yìn lè ràn oòrùn ni. àyà o serious o pẹ̀lú àwọn script tó ń kọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o wọ́n ní national grid ò dẹnu kọlẹ̀ mọ́ minimum wage yín wọ́n ní bẹ́ẹ̀ bá nà tán lẹ́yìn wọ́n ní minimum wage owó oṣù tẹ́ ń gbà wọ́n ní bẹ́ẹ̀ bá ti gbà á lẹ́yìn ìparí oṣù wọ́n lẹ̀ mọ́ ná kù wọ́n lẹ̀ mọ́ rówó save wọ́n ní kílẹ̀ wá ń dúró dà rẹ̀ fún wọ́n ní ẹ mọ́ wulẹ̀ pariwo ààrẹ wọ́n ní ó lọ́nà tán bá wọ́n sàsọ lọ́rọ̀ kan wọ́n ní ààrẹ ò tí ì ṣe tọ́tọ́ máa padà wá o wọ́n ní bẹ́ẹ̀ kọ́ wọ́n ní France yọ̀rọ̀ wọn ti kúrò France wọ́n náà ti kúrò France ní weekend tó kọjá wọ́n ti lọ sí London wọ́n ní bẹ́ẹ̀ kọ́ wọ́n ní London làárẹ̀ ti máa ṣe Easter Monday o wọ́n ní Easter Monday dùn Nàìjíríà wọ́n àga ààrẹ ẹ mọ̀ jẹ̀gbádùn lẹ́jà kó ń bẹ̀jàre wọ́n ní ẹ mọ̀ retí ààrẹ báyìí o ààrẹ ń jẹ̀gbádùn lọ wọ́n ti kó France ṣá wọ́n ti lọ sí London London cool. Will you repeat again London cool? Will you repeat again London cool? Orin erégè ló kọ ọ̀bọ yẹ́lò máa yẹn ló kọ wíyí orin táàrẹ̀ yín ń gbọ́ London lọ́wọ́lọ́wọ́ nìyẹn. ẹjá kò ń bẹ́ o nínú abala sáná wọlé mi ẹjá dé Amẹ́ríkà ò lọ́dọ̀ Trump ìròyìn tá a tún gbọ́ ojúmọ́ kan ara kan lọ́rọ̀ Trump bọ̀dà rẹ́mìrẹ́mì iye kan Trump wọ́n lè fẹ́ ti àwọn embassy àti consulate sẹ́yìn fẹ́ káwọn èèyàn ti wá sí Amẹ́ríkà mọ́ ni nínú gbogbo ẹ̀ náà àwọn èèyàn ń lọ Amẹ́ríkà wọ́n ní according to CNN ni o tí wọ́n sọ wípé internal document kan tó tẹ àwọn lọ́wọ́ láti ọwọ́ USA State Department lọ́jọ́ Wednesday wọ́n ní àwọn embassy ní Republic of Congo, Central African Republic, Lesotho, South Sudan wọ́n ní wọ́n wà lára àwọn tí wọ́n fẹ́ tìpa pé kò ní operate mọ́ mo ní wá ní gbogbo àwọn ọmọ ìlú wọn tó bá fẹ́ lọ sí Amẹ́ríkà ìbò nìkan ti rè mọ́ apply. Wọ́n ní US consulate in South Africa is also on the list yo
mo ti ẹ̀ mọ̀ pé ti South Africa yẹn wà ń bẹ àwọn èèyàn wà ń bẹ pé ṣé Nàìjíríà ò sí ń bẹ mo ní kò sí Nàìjíríà ń bẹ wọ́n fi USA sí ní Nàìjíríà USA Canada USA tí ẹ fẹ́ lọ UK gan mọ́ ẹ fẹ́ wá Europe mọ́ nínú owó tó bá yín wọ́n wá sọ wọ́n ní closure of 10 embassies and 17 consulates across Europe, Africa, Asia and Caribbean. Wọ́n ní lára àwọn tán máa ti consulate wọn ní Europe, wọ́n ní Germany, wọ́n máa ti méjì ní Germany. Mo ní sàn ní ju méjì lọ ni wọ́n lọ jọ bẹ́ẹ̀ kì í ṣe embassy náà fẹ́ ti ní Germany o consulate. Ṣùgbọ́n mi ò mọ̀ tún yàtọ̀ yàwá kan ń ṣiṣẹ́ ní embassy USA ń bí mo ní embassy USA lọ́hùn ní America lọ́hùn. Mo ní ẹjọ́ ẹ bá àtànmọ́lẹ̀ sí kí ni ìyàtọ̀ láàrin consulate àti embassy. Wọ́n náà máa ti consulate méjì ní Germany, wọ́n máa ti méjì ní Bosnia and Herzegovina ní Europe bí náà wà. Wọ́n ní ọ̀sùnmọ́ Russia, wọ́n náà máa ti àwọn kan náà ní UK, wọ́n náà máa ti àwọn kan UK, wọ́n máa ti ní South Korea. Èmi ò mọ ìyàtọ̀ láàrin wọn, ẹjọ́ òwe ẹ̀yin tẹ́ bá mọ ìyàtọ̀ láàrin wọn. Ẹ̀jẹ̀ àmọ́ wà ní ríjú báyìí lọ́nà abala ọ̀rọ̀ abala Sanuwọlé ṣé mo lóyún débẹ̀ abala Sanuwọlé ètò ní dùnú ó yá ní pápápá ẹ̀jẹ̀ ń wá gbé yín wọnú ṣé mo ti sọ tó ní òkè mo ti sọ ọ̀rọ̀ ní pápápá ẹ̀jẹ̀ invite àyáyá welcome to the podium wá gbé àwọn èèyàn débẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa abala comment section. Mo kì í káàbọ̀ tàjínde torí nínú pọ̀pọ̀ sísìn àjínde láwà ànídòkú láti Ọlọ́run Èdùmàrè sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section. Mọ́ mi Riscot Àdìgún bẹ́ẹ̀ ṣé wọ́n ṣe nù gbogbo oṣù lẹ́wọ̀n fi sọ̀wédowó YouTube ránṣẹ́ sí a mo ti rí kásàpé ní £5 owó ìyá àṣàlì ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín mo ti rí o ẹ ṣeun o yọ yẹ kò ní yẹ ẹ lẹ àpò sàṣà àmúra ò kì í gbẹ àpò yín ò ní gbẹ ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò àti gbogbo èèyàn olólùfẹ́ àpàràpàtà bẹ́ẹ̀ náà ní ìyàwó àárín adé wọ́n ní èlò Mr. Bobby mo ń jẹ́ yín wọ́n ní Accra is the national capital of Ghana mi ò mọ̀ mo rò pé kò máa sí ni as well as the regional capital of the greater Accra region. So Accra serves as both a state regional capital and the capital of the entire country. Kumasi is the capital city of the Ashanti region in Ghana. Say I'm Ghana dáadáa ni and the second largest city in the country. Well done my brother. Mọ́ mi yóò dáa fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí a lọ́ọ̀fù Ghana. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Fausa Garba wọ́n ní ibà sojú abẹ́ǹkò mo ń jẹ́ yín gbogbo ọwọ́ ló ti ń dùn mí mo ti sojú abẹ́ǹkò títí ṣùgbọ́n mi ò mind tó bá ti jẹ́ ọ̀rọ̀ òtítọ́ ni wọ́n ní sẹ́ rí gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n pín owó lé wọn lọ́wọ́ yẹn ó yẹ kí wọ́n rí ìjìyà bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọ̀gá wọn náà ló gbé wọn lọ síbẹ̀ ṣùgbọ́n wọ́n túbọ̀ wọ́n fi Nàìjíríà pa ní mọ̀sí tó kà wá ń bẹ̀ kàn fi ra wọn kàn fojú ara wọn gbolẹ̀ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yàyà ẹni tí ó yẹ kí kó máa fi ẹ̀wọ̀n jura báyìí ó yẹ kó ṣọ́ra kó má bàa padà rẹ́wọ̀n èyíwà kó ṣọ́ra kí ni kò sí bó ṣe ṣọ́ra tó yóò rẹ́wọ̀n èèwọ̀ lórí ọ̀rọ̀ Natasha yìí rí o wọ́n tẹ́lọ̀ sí wa wọ́n ṣe pọ̀ọ́rọ́ bẹ́ẹ̀ náà ni bàbá mi Oríọlá Oris wọ́n ní ibà confam ẹ jọ̀wọ́ bó ni ẹ bá ọ̀rọ̀ former ọba Ifọ̀ dèwì mí náà máa ń béèrè n ò tí ì gbọ́ nǹkan kan o kó má yẹ pé wọ́n ti yááfì bàbá yẹn kò gbọ́dọ̀ lọ láì jìyà o wọ́n ní obìnrin pọ̀ gan-an ní ìpínlẹ̀ Rivers o àbí trade by barter ni wọ́n fẹ́ tan Mákindé òkè torí ìwọ́de tẹ́ rí wọ́n ní wọ́n fẹ́ tan Mákindé wọnú ẹ̀ ní kán lè gba ṣéǹjì ọwọ́ ẹ̀ bíi ti CBS wọ́n fẹ́ ṣe CBS fún Mákindé ó dáa o ṣé àáfàá yẹn kò mọ̀ pé ó tòsí àfáàwọ̀ Ọlọ́run ló ti wá ní Oríọlá from Oris from Dallas Texas mo ní Oríọlá from Oris Oríọlá Oris from Dallas Texas èmi náà fi yín pàánù ẹgbà bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùṣọ́ òṣòótọ́ wọ́n ní he talks too much and always full of himself. I don't know what he has done that he deserves to be a governor, talk less being a vice president. Abẹ́rẹ́ Mákindé nọ́mbà wí o. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi Lọ́lá Ọmọlólú wọn ní Accra is the capital of Ghana not Kumasi ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀. Àtàbí ń bọ́lá ilé sanmi mẹ́mbà wa ni wọ́n ní amúkun ẹrù ẹ wọ́ olókè lẹ́wọ̀ ẹ wò sálẹ̀ wọ́n ní abákọ́dúrì ìyọ́ o wọ́n ti tú ọmọ yẹn lẹ̀ o ara wàhálà tí Jagaba ń dá sílẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn o pẹ̀lú ọ̀rọ̀ area boys àwọn olè ó dìgbà tí Nàìjíríà bá pín kí màálù tó lè kúrò ní ìgboro Ọlọ́run á máa dáàbò bo Natasha o àti gbogbo wa mi ò wọ́n tẹ lọ́ọ̀fù sí a o ẹ gbọ́ kí ni ìwúlò àwọn ọmọ area boys yẹn náà lẹ́kọ̀ọ́.
Admiring coastline wọ́n ní well done Ogbeni Bobby for the explanation news olúwa yóò máa gbé ohùn ẹ̀ga wà mí o God bless you plenty amen bàbá mi wọ́n ní I always enjoy your news mọ̀mọ́ ni wọ́n o màmá lọ́lá from London yóò dáa fún mọ̀mọ́ mi yóò yẹ yín kò ní yẹ ẹ̀ lẹ̀ ọlá yín ọmọ lẹ́kùn sí ni. Iye kan Trump bọ̀dá mi rẹ́mírẹ́mí wọ́n ní Ogbeni Bobby a lot of Chinese ports and closed containers are piling up where no ships coming out all get off made in China wagon start èmi náà mọ̀ gbọ́ wọ́n ní wọ́n rí ọjà kó lọ síta mọ́ lágbà tí Trump ti gbé tàrífù lẹ́yìn lórí tí China bá wọn o. Mommy Rafiat Yowa, we want I hope the people deal with those police. They have been doing that many decades. It's time to the people to fight for their rights. They will say they are checking, but they are full of corruption. Thanks for the social media. Social media. One roadblock in another síbẹ̀ o. Wọ́n yí àpò rẹ̀ wò wọ́n ń gbowó ni. Wọ́n dá ìjàmbá mọ́tò wọ́n dá lẹ̀ lọ rẹpẹtẹ. Wọ́n wá fẹ́ sá lọ. At Christiana Sheba mọ́ mi ní jẹ́nfi coins Queen Sheba wọ́n ní mo kíyìn àti àyáwó ẹ ṣeun bẹ́ẹ̀ ẹ ṣe ń gbé wa débẹ̀ àdúpẹ́ ara ẹni kí ni ká ti ṣe ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa yìí ní Nàìjíríà mi ò rò báyà wọ́n lè yí padà ó ga o kí Ọlọ́run ṣàánú wa o Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn kó nǹkan panu sí Mama Sheba from Minnesota USA ẹ mọ̀ bá kí Trump. Mọ́mí Riscott Adigun mo ti rọ́wọ́ yín ìyẹn tó kọ mẹ́sẹ̀jì lé lórí ó da ẹ̀ṣẹ̀ òṣùn yóò dáa fún yín wọ́n ní ìbá ìṣọ́ráǹsì ọlọ́run ní jẹ́bẹ̀ mọ́ mi gbégbórùn pọ́ọ̀rọ̀ mo jẹ́ yín ni mo jẹ́ yín ọlọ́run ádàbò rẹ̀ bó nàtàṣà mi o àwọn olóṣèlú burú ju ẹranko lọ o ẹ̀mí ènìyàn kò ní ìtumọ̀ sí wọn adìrẹ wọn yóò máa jẹ fún ara wọn ní àmì adọ́run mọ òtítọ́ ní gbogbo wọn mi lọ́ọ̀fù yín jàre bàbá mi sálàm wọ́n tẹ lọ́ọ̀fù sí yọ̀ọ̀dà fún ìmọ̀ mi ò gbọ́dọ̀ mọ́ fi sálàm sórí ọ̀rọ̀ wọn àlàáfíà ní jẹ́bẹ̀ lédè Lárúbáwá. At unique baby girl wọ́n ní ṣé yàyà lórúkọ tẹ́lẹ̀ ni ẹ pé orúkọ wo ló tún fẹ́ bàjẹ́. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ó yẹ kí Yorùbá ronú gbogbo ẹ̀yà ló ń jowú Yorùbá bẹ́ẹ̀ ni o ìjà ìlara nọ́mbà wa jà ògì sí ìtàn bọ̀rọ̀ o. Mọ́mí Tina Parker tí n bá ti rí mẹ́sẹ̀jì wọn tó pọ̀ báyìí mọ̀ pé nǹkan kì í ẹsẹ̀ ràgónù wọ́n ní Natasha should not back down it shows a guilt when you allegedly try to harm accuser bẹ́ẹ̀ ni honest workers hardly have much to show for their labours this gentleman from the bank needs some therapy say Makinde don grow wings now with the Igbo wife ṣé Igbo níyàwó rẹ̀ wọ́n ṣe wá lọ ń fẹ́ àwọn ẹlẹ́yà mi ìbá ìwọ Ọlọ́run presidency kẹ abẹ́ẹ̀rí tó dá wò náà Bobby ride on wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà wọ́n sì wọ́n tẹ̀ sí mi bẹ́ẹ̀ náà ni wọ́n pẹ́ẹ̀kì mi lẹ́gbẹ̀ẹ́ ẹnu báyìí wọ́n bá ń kó fúláwà mi lé yóò dá fún ìmọ̀ mi wọn ò ní wáyé tí o bọ́ọ̀ òyìnbó ṣe mọ́ pẹ́ẹ̀kì ara wọn nù. ẹ̀yà àdọ́dọ̀ ọmọ mi ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní orúkọ gidi wo ni Yàyà Bello ní the family of that boy needs to relocate from that area away from the thugs Mákindé má lọ ṣe president lórí àwọn sàríà rẹ̀ Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀bù sí abẹ́ẹ̀ rí pé Ààrẹ Ọ̀nà Kakanfò náà ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ sàríà èmi ò tí ẹ̀ mọ̀ pọ́n náà lẹ́gbẹ́ kan tán dálẹ̀ tán náà ń ja ìjà self determination mo ní àgbúrò rẹ̀ rí. Mọ́mí Dorcas Odolo Olúwatúnmiṣe wọ́n ní òfin màálù and Fúlàní ló ní Nàìjíríà ó ṣe ní láàánú pé àìsí ìtọ́jú fún àwọn ọlọ́pàá ló fa bribery tó já sí jàǹbá mọ́tò lákọ̀ọ́kọ́ Buhari Yorùbá and Igbo ní sójà tí wọ́n máa ń pa jùlọ ambushed nípínlẹ̀ṣẹ̀ UK Christiani kún fún ẹ̀jẹ̀ why now from Providence Rhode Island ìpínlẹ̀ṣẹ̀ UK Christiani kún fún ẹ̀jẹ̀ àwọn ọ̀rọ̀ ń jáde àṣẹ ń tẹ̀lé ìyá mi Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby Mákindé tí ò rí ààbò sí ní Ọ̀yọ́ state ló fẹ́ di ààrẹ kò sí ààrẹ mìíràn mọ́ Yorùbá nation ló kù yóò dà fún yín fòótọ́ ọ̀rọ̀ tẹ̀sán odidi lẹ́sọ̀ odidi òótọ́ ọ̀rọ̀ lẹ́gbẹ́ kalẹ̀ owó oṣù ọlọ́pàá kò tán ìṣòro wọn òun ló fa ìwà burúkú tí wọ́n ń wù lójú ọ̀nà gbogbo àbí àwọn náà ní lọ́wọ́ o àgbọ́ tìjọba òṣùgbọ́n náà ní lọ́wọ́ o wọ́n di ẹ̀rú o lọ́jọ́ sí tí sòwò rẹ̀ jáde tí gbogbo ọmọ Nàìjíríà jáde tán jà fún wọn wípé owó ìkéré sòwò rẹ̀ sì ń jàdọ́lá
síbẹ̀ hàn iná náà ń ṣe sánà níṣòwò rẹ̀. wọ́n mi fún mi lọ́lá yọ̀ọ̀dà fún yín o. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, your voice is very sweet sir. Ayé kò ní gbóhùn lẹ́nu yín lórúkọ Jésù. Àmín. Ẹ ṣeun ṣeun o. Náà mi Elizabeth Oyèníyà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ríà ibà Paul lùjẹ̀sà lẹ́sọ́. Ẹ sọ ìjẹ́ sọ Paul níjẹ̀sà kí n gbọ́. Wọ́n ní wọ́n ti fi ọwọ́ kó àwọn ìyàwó mi lọ́rùn àwọn tó bẹ́ẹ̀. Èmi ò bá àwọn ọlọ́pàá wí nígbà tí wọn ò fún wọn ní ìtọ́jú tó yẹ. Gọ́vnà Ṣèyí bíi báwo ó ti tẹ́ tán. Ẹ fi brọ́dà Trump sílẹ̀, yóò dámọ̀ Yorùbá Nation of Women sáà tètè déjàre. Wọ́n tẹ love sí àwọ̀ from Texas USA ló wà. Bẹ́ẹ̀ ni Àtolúníyì Káyọ̀dé, wọ́n ní Ṣèyí Mákindé ti dọ̀rẹ́ Sátánì Sókótó nítorí ipò ààrẹ ọdún 2027. Ìdí nìyẹn tó fi fààyè gba sàríà ní Ọ̀yọ́ State. Ìdí nìyẹn tó fi pe Sátánì Sókótó síbi ayẹyẹ ìgbadé Aláàfin. Ẹsẹ̀ ìyún ni ó wà ní sóun ló ń fi president jẹ ni. Ṣé ìyún wà lọ sọ fún pé òun ó bá yọ Tinubu kò mbẹ, òun ó fi Ṣèyí sí. Wọ́n bá ń tàn yàn náà wò. Bẹ́ẹ̀ tán ò bá mọ́ ẹni tí ń tàn yẹn náà gbọ́dọ̀ mọ́ ọmọ. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní Ṣèyí Mákindé ti gba bọ̀dé, kò sí ní kárísímà kankan láti di pírẹ́sídẹ́ǹtì. Baálẹ̀ Balógun àti àwọn area boys yẹn gbọ́dọ̀ jẹ́jọ́ àwọn tó mú ọmọ yẹn. DP ọlọ́pàá àti àwọn mẹwa wọn gbọ́dọ̀ fi ipò wọn sílẹ̀ ká kúùlù fún wọn. Mọ́ọ̀mí bínú tán. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Victoria Bàdéjọ, wọ́n ní ibà wọ̀kìlù mọ́ Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ kú iṣẹ́ ribiribi o, Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín. Àmì àtẹ̀yìn náà, inú mi dùn púpọ̀ nígbà tí mo gbọ́ pé kí wọ́n máa pa màálù ní Ghana nígbà Nàìjíríà nìkan ló gba àbọ̀dé màálù Fúlàní. Yorùbá Nation of Women wọ́n tẹ lọ́ọ̀fù sí a, wọ́n fi nǹkan panu sí, wọ́n bá ń pín láàrin, wọ́n sì ṣe àmín. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Wùmí Jackson, wọ́n ní great voice. Ọ̀gbẹ́ni Bobby, thank you for the news. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àìsíọ́n ṣe mọ́ọ̀mí ògbó ohun mi tí ń dùn létí yín kò ní kàn o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Etí tí yín náà ò ní gbọ́ kíkan. Mọ́ọ̀mí Ọlápẹ́jọ́ Àṣàyí, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí àwọn Chinese ní ẹ̀rí báwí nígbà tí àwọn Chinese tó wọn kalẹ̀ tí wọ́n ń kó ẹgbẹ̀rún 3 sí 4 lé wọn lọ́wọ́ tí wọ́n sì fídíò wọn ṣé wọ́n ń sùn ni. Ó yẹ kí wọ́n kó gbogbo wọn lọ sí guard room kí wọ́n lọ discipline wọn from Chicago. Owó la mọ̀ ń sọ yìí, ó lè mọ́ bá 5 naira lápò wọn wọ́n sì wà tán mọ̀ ronú pé àwọn ò fowó ránṣẹ́ sílé. Wọ́n á ní ó sàn ju káwọn rí mọ́ gba bribe lójú títì lọ pé wọ́n fáwọn lélẹ̀ yìí ni. Mo ń wo èrò ọkàn wọn ni o. Arábìnrin Oyíndàmọ́lá mọ́ mi ní Yorùbá Nation of Women àwọn tẹ lọ́ọ̀fù sí àwọ̀ apá kan ẹ̀fún apá kan Òsùn ní Ṣèyí Mákindé. Ọjọ́ tí mo ti rí tó ń sọ̀rọ̀ bí akotóbánu ni mo ti mọ̀ pé alábòsí ni ọmọ kìíní kan sì ni irọ́ tán bá ní mú rìsíìtì wọ́n bá pè èèyàn ni wọ́n máa lè. Ọ̀yá wa proof bí mo ti yọ máa lè mo bá yín fàlẹ̀ jẹ́ lè sí pẹ̀lú nítorí àwa ọmọ ọkọ Yorùbá kì í ṣe yẹn òkè ibi tẹ́ ẹ ti pè lọ́ máa lè nù pé àwa ọmọ ọkọ Yorùbá kì í ṣe ìran Árábù tó fi wá lọ fọwọ́ sí ìwé òfin sàríà fún wa ara rẹ̀ ni ó ṣe. Nígbà tí mo ti gbọ́ máa lé ohun èmi rò pé bóyá kọ́mọ́rè mọ́ bí a pé ìjọ tí wọ́n bá mọ́ mi sùn tí a lè bá mọ́ mi sùn ó yẹ wá. Mo mọ̀ pé ẹwà ìdílé ń lò mẹ́ ṣùgbọ́n tí ìjìyà sàríà bá bẹ̀rẹ̀ ó dájá fìmọ́ lólùfimọ́ ó ti kọjá 5 lines mọ́ mi òun náà ó ti gbọ́ mẹ́sẹ̀jì yín. Bẹ́ẹ̀ náà ni Àtíkù Adéyínká wọ́n ní ibà ògbẹ̀nù tán wọ́n ní báwo ni gbogbo nǹkan enjoy you always my regards olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí wọ́n ní kàn kíá ni àwa náà kí yín o bàbá wa. Mọ́ọ̀mí Stella wọ́n ní àwọn ènìyàn mi ní ìlú Ghana wọ́n fi flag wọn sí wọ́n ní mo gbé fún yín ní gbòsàgbòsàgbòsà ọmọkùnrin wọ́n ní kó máa lo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtìyáwá Oyèyẹmí Sàlámù wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby èmi náà kí yín o ẹ kú iṣẹ́ ìlú ẹjọ́ kì í ṣe ọmọ China o ọmọ ìjọba Nàìjíríà ni wọ́n ń fi ìyà jẹ àwọn ọmọ wa àwọn ọmọ China burú púpọ̀ kí Yorùbá Nation dé ní kíákíá ń retí Yorùbá Nation wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan mídìmídì lé ẹjọ́ járe ìdásítọ̀ lọ́hùn o ẹjẹ́ àgbà orí ẹ̀rọ ayélujára White Lion Koiki Media lọ wọ́n iṣẹ́ ribiribi ń lọ ń bẹ̀ ẹjọ́ lórí ìgbáradì fún ti rally àfẹ́ dalúpọ̀ mọ́sápàtà àfẹ́ ṣe tí a kí kéèyàn kan ṣe tiẹ̀ kẹ́lómi irọ́ afẹ́ ṣe lójú kan ni
ẹ jọ̀ọ́ gbogbo wa pátápátá as a matter of alacrity gbogbo bá a bá ṣe lè dá sí ẹ jẹ́ á lọ sí orí ìkànnì Koiki Media ẹ jọ̀ọ́ ẹni kí náà ṣe ń bẹ̀ ẹ jẹ́ á pàdé ń bẹ̀ lónìí gangan ẹ jẹ́ á pàdé ń bẹ̀. At Abasi Sherifat Bukola mọ́ mi ní ẹ̀ka alẹ́sà dádì mi ẹ̀kú iṣẹ́ takuntakun Yorùbá Nation no going back I know Ifẹ̀ Mọ́dákẹ́kẹ́ Mòro Ayékọ̀ká gáràjì Ayékọ̀ká yẹn mi ò mọ̀ bẹ́ẹ̀ o gáràjì ọlọ́dẹ bẹ́ẹ̀ ni Yékẹ́mi bẹ́ẹ̀ ni Àlùbátí bẹ́ẹ̀ ni Òkúrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ love you here from Libya Benghazi wọ́n tẹ love sí ayé ọ̀dà fún yín. At Tuntoy Network wọ́n ní ibà confam kó tó post here in Ghana they use the regional minister Kumasi is under Ashanti region instead of governor it will be the Ashanti region minister. Accra is the capital of Ghana wọ́n tẹ love sí her from Ghana gangan ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ yóò sì yẹ yín yóò dà fún yín mẹ́dá wá sí mo sọ Ghana sí yàn. Mọ́mí Sadé Bírónkẹ́ àti olórí Sadé Lọ́tò wọ́n ní Sir Bobby bàbá gbémi débẹ̀ Sultan of Sokoto òpònú ayérádà tí ń pe àwọn mídíà ní terrorist sí wọ́n tuntun sí lára ó lè ó fẹ́ gba ilẹ̀ Yorùbá Nation no going back Ìgbòho òòṣà ẹkùn ọ̀pọ̀ àwọn Fúlàní bẹ́ẹ̀ ni oníṣọ̀kọ Sultan ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí wọ́n bá ń fi rose flower sí. bẹ́ẹ̀ náà ni àti Kẹ́hìndé Oyètúnjí wọ́n ní good job wọ́n fi nǹkan panu lé lórí o ẹjọ́ ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o ẹ má bá tẹ love ìka tó tọ́ǹbọ̀ yẹn ẹ tẹ̀ ẹ́ mo rọ́wọ́ yín lánàá o love yẹn pọ̀ rẹpẹtẹ ju tàtijọ́ lọ o ẹ ṣeun yóò dáa fún yín ẹ mọ́ sì gbàgbé ẹ má bá wa share program yìí a nídìí èèyàn a nídìí èrò. Mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní kò sí bó ṣe lè fi nǹkan lọ ọlọ́pàá yẹn bí owó nílùú òyìnbó á sọ fún ẹ pé o ṣeun kò ní ìgbà lọ́wọ́ rẹ nítorí nǹkan tó ní owó tí ó ń gbà ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tàbí oṣù ó tó o ná tí a tún ṣẹ́kù ìlú wọn sì ní òfin tí ó ń ṣiṣẹ́ tó mú olórí tí ó sì tún mú ọmọ ẹ̀yìn kò tí ẹ wọ́n bí dáa kó gbà. nílé iṣẹ́ gan tá a bá fẹ́ fáwọn èèyàn tips ńgbà míì wọ́n máa sọ fún ẹ wípé wọ́n á wo kámẹ́rà ìyẹn tips tán gbà láàyè wọ́n lè fún yàn tips bẹ̀tí tips bá ti ń wọ 10 euro kò ní gbà á kò ní yóò wojú kámẹ́rà kó tó gbà ó bóyá wọ́n fún ẹ ní tips 1 euro 50 cent 2 euro 5 tips tó pọ̀jù ní 5 euro bẹ̀tí wọ́n bá ti rìnyàn tó fún ọ ní 10 euro òun gan ó mọ̀ wò pé bó ló ti rí. náà ni at Amos Adesina wọ́n ní báà mi ní Mr. Bobby ọba kọrin ẹ̀mí ń pè kọrin nínú program àbí yóò dáa fún yín. bẹ́ẹ̀ náà ni màmí mo súnmọ́lá olúwo wọn ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mo fakọ̀ kà wọ́n ní Ṣèyí Mákindé jọ̀ọ́ má gbàbọ̀dè fún wa mọ́ lọ́wọ́ Fúlàní torí ó fẹ́ lọ dípò ààrẹ Yorùbá Nation la fẹ́ God bless you Bobby mi God bless you too màmí olúwo yóò dáa fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí mi èmi nìkan ni mo wọ́n ní lọ́ọ̀fù wọn yìí àti nǹkan àpanu èmi mo mọ tó wà ń bẹ. bá mi Ọlá Adéwálé wọn ní Nigeria leadership tí wọ́n ti ta kì í ṣépè wọ́n lóòótọ́ ọ̀rọ̀ làwọn sọ kì í ṣépè. ẹjá lọ́dọ̀ mọ́ mi fisọ́ oyè níjì wọ́n ní from Mrs. Oye Illinois USA wọ́n ní mo kí àbí Illinois mi ò mọ̀ pé o torí mọ́ mi mo róhun mú bọ̀ nísìnyí wọ́n tún ti kọ̀rẹ́ẹ̀tì mi nísìnyí o nínú ọkàn wọn wọ́n ní mo kí Bobby pẹ̀lú àyàwó ẹjọ́ kí ló dé tí àwọn ọlọ́pàá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí security fún àwọn Chinese yẹn ó ga o mo kí gbogbo ẹbí o aládùúlé o aláyọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o kò yẹ o adúrú ọlọ́pàá tó yẹ kó máa sọ ìgboro kó máa sọ ọmọ Nàìjíríà wọ́n ti pé wọn káàkiri special duty. At Oore-ọ̀fẹ́ Matthew bá mi ní Ọ̀gbẹ́ni Bobby láti dé orin tí ẹ kọ lálẹ́ yìí ládé lọ́la wọ́n ní ọpẹ́ ló ń jẹ rẹ̀ ọpẹ́ ló ń jẹ rẹ̀ èyí jẹ̀bà èyí jẹ kọ́kọ́rẹ́ o ọpẹ́ ló ń jẹ rẹ̀ ọpẹ́ mọ́kànzó wọ́n ní from Oore-ọ̀fẹ́ Matthew Adeleke from Gabon lọ́hùn Gabon ọlọ́run mọ̀ sọ yín Gabon. At bá mi fọlọ́run sọta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbá current affairs ọ̀tá fẹ́ ọ̀tá kọ́ Yorùbá Nation yóò wá sí ìmúṣẹ lágbára ọlọ́run Yorùbá Nation no going back God bless our nation wọ́n tẹ love sí a amen àṣẹ ti gùn kó yí padà Jésù Olúwa wa àmín. mọ́mí Dorcas Jalo wọ́n ní èmi ló kàn syndrome wọ́n bú sẹ́rìn abẹ́ẹ̀rí ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gan-an lẹ ti sọ yẹn you are very on point ma.
At Ismail Adejumo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, good evening o, I enjoy your program, love you brother. Wọ́n tẹ love sí àwọn èmi náà tẹ love padà sí wọn, mo kó nǹkan panu lé. Bẹ́ẹ̀ náà ni at Anointed, wọ́n ní greetings, ẹ jẹ́ ká kọ orin àtijọ́. Wherever you go, go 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 go, wherever you be, ṣìṣì èkó, do not say yes when you mean to say no. Àti ìkọrin ẹ ti fi jó sí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Dorcas Jalo, wọ́n ní kò sí òfin ní ìlú Nàìjíríà yìí, ọlọ́pàá tó ń gba rìbá wàhálà ṣẹlẹ̀ ìlú òyìnbó káre o, irú ìwà rádaràda rédèrèdè yìí kò sí lọ́wọ́ àwọn ọlọ́pàá wa o. Mọ́ mi Mary Odunuyi, wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run ní tó Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan, wọ́n ní ọpẹ́ fún Ọlọ́run. Mọ́ mi Mary Odunuyi tèmi nìkan tó tún mú wa pàdé lórí ètò tòní o, àyà ń kọ́ o, a ò ní wá yín tí o, àmì ohun ní wẹ́yìn náà tí o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí wa àbẹ́mi ni wọ́n tẹ lọ́ọ̀fù sí mi, mo kó gbogbo rẹ̀ torí èmi nìkan náà kọ́ bẹ́ẹ̀. Yorùbá nation ogun nígbà ẹ ti ń jowú. Bẹ́ẹ̀ wo ẹja lọ sọ́dọ̀ ọmọ mi Hannah Nsu, wọ́n ní ogun ẹ ṣeun mọ́ mi, wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan ìpanu lé. Àti Yawa Munisola Rahman, wọ́n ní Ghana President John Dramani Mahama ti ní kí wọ́n pa gbogbo màálù tí wọ́n bá rí ní títì kí wọ́n lọ máa fi bọ́ àwọn ẹlẹ́wọ̀n ò dà bẹ́ẹ̀. Ibi tí ń pa àwọn èèyàn tẹ́lẹ̀ kán lọ máa fi bọ́ wọn. Nàìjíríà kò lè ṣe bẹ́ẹ̀ torí màálù ní first citizens. Orí Sátánì Sókótó ti dàrú. Àyà ó tún yọjú dé Ghana, ó ga o. Bá mi kí Ọ̀gbẹ́ni Bobby tó ń sọ ṣinkó o, I love ìran mi. Ẹgbọ́n nígbà tí mo sọ ṣinkó yẹn ẹ̀yin nìkan ló lè yé. Ọmọ mi Tóyìn Adéoyè, wọ́n ní ibà yọjú lójú windows. Ọ̀gbẹ́ni Bobby ti a pẹ̀lú àyà oníròyìn tí ó come on, I cannot stop listening to your ìròyìn ọlọ́mọlú. Wọ́n kó nǹkan pàǹlẹ́ lórí ojú window náà ti náwó ẹ̀ sí a o, wọ́n tẹ love náà sí a. Mọ́ mi mo dúpẹ́ Bello, wọ́n ní aṣọ wọn yẹn ti dúdú jù nítorí ẹ̀ ní ìwà wọn ṣe dúdú. Ó ga o, àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn wọ̀nyí o. Àwọn ọlọ́pàá náà ń bá wí. At Tóyìn Adéoyè, wọ́n ní wàhálà trust me, mo gbé gbòòsà mẹ́sàn-án fún Ọ̀gbẹ́ni Bobby tí a sì ò ti pọ̀ jù for not letting us be deaf to what is going on in that corruption country, lawlessness country, Nigeria. Thanks to Ọ̀gbẹ́ni Bobby tí always on point, keep it up. Wọ́n tẹ love rẹpẹtẹ, wọ́n kó nǹkan panu sí. Thanks for all you do, Yorùbá nation ogun back here o from Florida, USA. Wọ́n thumb up, ẹ ṣeun yóò dáa fún yín, mo mọ̀ pé I appreciate you for your time to always. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé mi, lèmi náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé gbogbo yín. Ọmọ mi Dorcas, wọ́n ní à ń ra góòlù, à ń ra kúpà, à ń kásọ tútù lórí wáyà ẹ̀ fi tútù sí, à ń kásọ tútù lórí wáyà sọ tí ò tí gbẹ. Wọ́n fi kíní yẹn jalè ńgbà náà. Ìgbẹ́hùn ni mọ́ mi tí mò ń sọ ẹ̀, wọ́n yá kiri góòlù à ń ra kúpà mọ́, wọ́n yá ń ta àtẹ. Gone are those days. Wọ́n tẹ love sí a ní ìlú Ìbàdàn. Ó dá o, ẹ káàbọ̀ padà, èmi náà ti ń dúró dè yín o. Mo ṣe jẹran ìgbẹ́ tán bí ni mo wá ń ta yín, mo mẹ́mú ògùrọ̀ lé. Bóyá ẹ̀yin náà jókòó déédéé, ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àdìjà, kẹ wá kẹ sit tight, kí wọ́n mọ̀ gbé yín débẹ̀. Ẹ wá nǹkan mímu náà lé o. Fàájì ti bẹ̀rẹ̀ nínú oṣù mẹ́mọ́. Ẹ mọ̀ jẹran tí yín, èmi sì ti jẹran ìgbẹ́. Torí wọ́n ní a mọ̀ jẹun tó bá lẹ́jẹ̀, ẹ lè jẹ gbin. Ẹ mọ̀ jẹ karamu rẹ̀ mọ́. Ó dá o, ẹ jẹ́ mọ́ sátọ́nà yín. Bọ́lọ̀ ń ṣe fọ̀pálẹ́ ń lọ́wọ́ nínú torí ọ̀pá kan ni Fúlàní fi ń da ẹmọ́jà pòwe Fúlàní lórí ibi sí ọ̀ àtútọ́ sí ọ lára. Òwe sáà máa ń wù mí, gbogbo òwe ni mo máa ń fẹ́ wá sọ̀rọ̀. Ẹ ṣáàjì ń wá mọ́ sátọ́nà yín nínú àkójọpọ̀ òròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Ẹ jẹ́ adé ọ̀rọ̀ síbẹ̀ sógúndógójì tí ìjọba pàápàá jùlọ ẹ̀ka ìjọba SEC Security Exchange Commission fẹ́ sápá lórí tán halẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ kó sórí CBEX wọ́n ní wọ́n rẹ́gísítà pẹ̀lú àwọn o, kò sí registration number wọn nínú àwọn business register tán ṣe cryptocurrency Nàìjíríà o. Wọ́n ní fúnra yín lẹ́rìí fọwọ́ ara yín ṣera yín o. Wọ́n ní kò wà tán síbẹ̀ o, wọ́n ní ṣe rántí ẹ̀ǹkà fún yín. Wọ́n ní ẹ̀wọ̀n rún lórí ẹ̀yin agent ìṣògùndógójì, gbogbo ẹ̀yin alábọ̀dé tẹ́ ń ṣàgbọ́dé gbà ẹ̀ ní mọ̀ nípa bísínẹ́sì kan, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbọ́ pé ń work
ẹ ti gba owó ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta. Àwọn ará bí ìsirè wọ́n gbọ́n wọ́n lè operate ọdún kan ṣùgbọ́n wọ́n ti jẹ́ kó máa dùn mọ́ àwọn èèyàn. Wọ́n ń gé yín jẹ wọ́n tó ń fatẹ́gùn sí torí ìwọ tó kó 1 million bẹ́ẹ̀ tó gba 2 million. Inú rẹ̀ ó dùn, o lè kọ́kọ́ kówó rẹ̀ pamọ́ láàrin oṣù kan ó ní mo ti jèrè n ò ní débẹ̀ mọ́. Ó dàbí ọ̀rọ̀ tẹ́tẹ́ ni. Tó bá tún yá ó tún ní níbi tó kó 1 million sí tán fi fún 2 million jẹ́ kó tún try ẹ̀ wò. Ó tún fi another 1 million sí ó tún withdraw 2 million tó fi kó gbogbo 4 million sí lọ́jọ́ kan àtọ́jú owó àtèrè. Ó lè jọjọ́ yẹn náà máa liquidate. Bó ṣe rí nìyẹn wọ́n máa dẹ wọ́n ni àwọn ní rẹ́kọ̀dù yìí wọ́n máa dẹ wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n ṣagbátẹrù wọn tán pariwo ẹ wá kówó wá ẹ kówó wá tẹ́ ẹ̀ sì rí ẹni tí ń ṣe bísínẹ́sì sójú tẹ́ ẹ̀ ń pèrò sọ́kọ̀ tẹ́ ẹ̀ mọbi tí wọ́n ń gbé yín lọ. Wọ́n ní àwọn tí mọbi tán ń gbé yín lọ báyìí mo níbo ni wọ́n ní kirikiri mo ní ó ṣe á le tó bá wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn fẹ́ kọ́ ọmọ Nàìjíríà lọ́gbọ́n torí ààrẹ Tinubu ṣe buwọ́lu òfin kan ni wọ́n ló sì dá wọ́n ti buwọ́lù kó tó di pé ṣẹlẹ̀ àwa náà sì ti fi kìlọ̀ fáwọn èèyàn 10 years imprisonment wọ́n máa jẹ́lẹ̀ ẹni tán. Àánú bọ̀dà tá a mú wọn wá fún yín lánàá ló ṣe mí tí ń pariwo tó tún fáwọn èèyàn pa pé àwọn oníkẹ́ ẹ̀kọ́ wá tó tún gbàdúrà lọ́lá Kàábà lọ́lá Mẹ́kà lọ́lá Jerúsálẹ́mù. Wọ́n ní àwọn bonds wà nílẹ̀ tó yẹ kẹ́ ẹ kówó lé lórí àwọn bond ìjọba kó wá owó sogúndogójì owó òjijì owó pápápá. Wọ́n ní tí yín gan burú ju tàwọn politician lọ. Mú ẹ̀rí ẹ ti jẹ́ kíjọba jèrè ọ̀rọ̀ lára yín. Àwọn olórí yín tá ń bú àwọn náà wà ń bú yín bá ṣé tí yín gan owó ọ̀sì ju tiwọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ sí wọn mọ̀ ní jáde sọ̀rọ̀ ni àgbà àná kí tí ẹ fi wọ́n ṣe yẹ̀yẹ̀. Mo rí fọ́nrán rẹ̀ kan lánàá tó ní àwọn tó ṣe tán fi ṣe sóònú ẹ̀kú àmúmọ́ra àwọn náà ní dá òórùn dá pa àwọn èèyàn kówó sí sẹ́mi ìmọ̀túnmọ̀ 1.3 trillion náà yẹn jẹ́ láàrin gbogbo ọmọ Nàìjíríà ní 100,000 ní 200,000 ló wá láwọn yẹn àwọn tó kówó gidi sí gan-an. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ yá gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn ọmọràn tó mọ yún ìgbínú kára wọn tọrọ yé dáadáa. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ bá padà dé ká mọ̀ tẹ̀síwájú nínú àkójọpọ̀ ìròyìn tòní. There is a new law signed by His Excellency Mr. President that anybody that carries out Ponzi will go on 10 years jail term and will also pay Security and Exchange Commission will charge a fine of about 20 million naira. It is when you know you are looking for a black pot, but you have not even found any pot. So the initial thing is that people have to report to SEC or any other organization. So the first step is that we need to come up with strategy of communication. For instance, CBC is a reputable media organization, at least in Nigeria and the rest of Africa. Security and Exchange Commission, Central Bank of Nigeria, must get to a point where they deliberately sponsor program to. Ó náà lè ti gbọ́ yẹn o nínú abala sánáwọlé lónìí a mú ọ̀rọ̀ Wike wá ó sọ̀rọ̀ nípa Fubara ó yin ọ̀gá rẹ̀ ó ní ààrẹ Tinubu ló gba Fubara lọ́wọ́ òun pé òun ti di ẹpọn rẹ̀ méjèèjì òun fẹ́ fọ́ ni òun fẹ́ kán lè dànù mọ́ ní ó dáa ṣùgbọ́n àmú gbogbo ẹ̀wà fún yín tán a sì ní ṣaláìmọ́ mú wá fún yín ó wá sọ ọ̀nà àbáyọ ní Rivers ó nínú òun òdùn bírí bóyá tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ òun ó wá ní ọ̀nà àbáyọ kan ṣoṣo ni kí Fubara wá bẹ̀ òun wọ́n wá bí pé ọ̀nà wo ló fẹ́ kí Fubara wá fi bẹ̀ ọ́ torí Tompolo náà sọ̀rọ̀ ní ẹnujọ́ mẹ́ta tó ní Fubara ò tí wàá bẹ̀ ọ́ ṣé kó fowó wá bẹ̀ ọ́ ni àbí kó fọmọ wá bẹ̀ ọ́ àbí kí ni kó fi bẹ̀ ọ́ gan kí ni ṣé kó bẹ̀ àwọn ìyá mi tì ọ́ ni àbí kó bá fà kó bẹ̀ oṣó olé kó bẹ̀ èso ọ̀dàrà àbí kó bẹ̀ Ṣàngó Olúkòso yọ̀nà lójú yọ̀nà lẹ́nu Ṣàngó ìsí ìbẹ̀bẹ̀ kí ni kó fi bẹ̀ ọ́ gan kó tó lè yọnu sí i tó fi jẹ́ kálàáfíà padà sí ìpínlẹ̀ Rivers. So one would say you are even more of a stakeholder in making sure that this process of peace gets to fruition. Now, let me tell you. But the some assembly people listen to me. It's not correct. But the government didn't listen to me. Just see him as a stubborn son and then bring him. No problem. Now, let me tell you something. Have you heard the parable of the prodigal son? Let me tell you. The father left those who listened to him and went to search of that only one that didn't listen to him. No, that's not prodigal son, no. That's not correct. When a prodigal son comes back and pleads, I said, look, forgive me. I've made a mistake.
I want us to move forward. You are human. You are human. But in sincerity, let me tell you, 2 governors under APC reached me with an influential person from outside the state. 2 governors under APC. Right? Came to talk to me. And I said, look, I'm not the governor. I'm a city minister. There was a gang up against me here. And I knew there was a gang up. I had to put some structures on ground to see that there's peace. That I do my work. I don't need to allow enemies to capitalize on 1 or 2 things. Who will suffer is the administration of the president, who has confidence and put me in this place. So I don't need to begin to give excuse. You're a governor. You have a problem. That's why I said governance is not only restricted to award of contract and commission of project. It takes beyond that. If Fubara calls you today, will you pick his call? These 2, I said these 2 governors came to me. And I said, look, I'm here for peace. What does he want? What does he want? And they said, look, we'll do everything to make it. I said, in sincerity, if anybody comes there, they say, look, you want it, but it must be in sincerity. Let me tell you, I've been in this system, I've been in government. I know game politicians play. Politicians buy time. The best opportunity was when president intervened. The day president intervened, the assembly people went immediately. I would do the impeachment notice. You heard what happened. Some elders came up. President has no power. What he did was political. They went to court. They went to court. A lot of suits were instigated. Where did it lead us to now? àwọn náà lẹ́sí gbẹ̀yìn àwa náà ti mẹ́nubà wípé Fubara náà ò bá ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ bó sèmi náà ni mo jẹ́ president tí mo bá yín dá sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ n ó lo agbára mi o n ó lo ààrẹ Tinubu ti wá lo agbára rẹ̀ báyìí Fubara náà jẹ̀bi bá bẹ́ràn wí ká bẹ́ràn wí Wike láṣejù lóòótọ́ ṣùgbọ́n àṣejù Wike Fubara gba Wike láàyè láti ti òun dé gegele kòtò ṣé yóò wà bẹ́ sí kòtò ní ìsìn àbí yóò rawọ́ ẹ̀bẹ̀ yóò kọjú padà sí Wike yóò rawọ́ ẹ̀bẹ̀ sí pé jọ̀mọ́ tì mí sí gegele ẹ̀ ń bá lágbára jù yàn lọ lè jù yàn nù wọn náà sì rè kì í ṣe kí bóyá ọwọ́ rẹ mọ́ lọ títí wọn náà kó 300 million lé NBA lọ́wọ́ láìsí protocol kò sínú spending state ó sì ń sọ ń ta gbangba owó rẹ̀ kọ́ o ńgbà tó fún àwọn ṣọ́ọ̀ṣì lówó 500 million ìṣẹ́jú wa ló ṣe fún ṣọ́ọ̀ṣì kan 500 million kì í sì ṣe ṣọ́ọ̀ṣì kan ló fún lówó ó ní látọ̀ àpò òun kọ́ o àpò ìjọba ni o ńgbà tán wá dénú rẹ́kọ̀dù ìjọba nísìn tán rí ti 300 million tó fún NBA tán rí pé o kọ grant síbẹ̀ o kọ pé o lóònù wọn o kọ bó ṣe jáde kò sínú appropriation o sì lówó ìjọba ni tí sì ìsàpò rẹ̀ ló ti ń wá ẹ rí pé àwọn arábí náà ń ṣe agbára ló gbó wọn náà ní lọ́wọ́ gbogbo wọn ló ní lọ́wọ́ o lè máa fi owó àwọn aráàlú máa fi ṣe kínní o lè máa fi ṣe farakérésì kórè ìbẹ̀ Wike ẹ bá sì ní wọ́n bẹ̀ Wike àjẹ́ pé Wike ò ní dẹ̀yìn kò ṣetán àti dẹ̀yìn lẹ́yìn rẹ̀ ntẹ́mi fẹ́ sọ ni wípé àwọn méjèèjì náà jọ ní lọ́wọ́ náà di ẹ̀rù o kí lẹ́yìn lérò ẹ ti bínú. ó dá ẹja kó ń bẹ ẹja dé inú rìn tí ó mọ tẹ̀lé o ẹja lọ tààràtàrà sọ́dọ̀ bàrà Gani ìyẹn Gani Adams ọ̀nà ganu sí máìkì o lórí ọ̀rọ̀ Sharia panel wọ́n fọ́n mú pátápátá ni o torí ẹ̀ ni mo ṣe ń kan sáárá sí gbogbo ọmọ Yorùbá pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Sharia ẹ̀ ó dà pé gbogbo wa ẹnu wa kò ó dọ́gbọ́n kò. wọ́n ní Gani Adams ó ti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n ń gbàbọ̀dè tán ṣàgbọ́dẹ̀gbà fún Sharia panel nílẹ̀ Yorùbá o ó ní ewu ńlá ni o ewu ń bẹ lóko ló ń gẹ́ o ẹgbẹ́ Yorùbá self determination group orúkọ tèmi gbọ́ ìgan ló jẹ́ kí interesting sínú ìròyìn Yorùbá one voice tí ààrẹ ọ̀nà kakanfò Yorùbá land Ìbà Gani Adams sí adarí rẹ̀ ti sọ̀rọ̀ sókè lòdì sí fífi agídí introduce Sharia law nílẹ̀ Yorùbá o ẹgbọ́n náà ṣé ẹgbẹ́ mi wà lẹ́yìn Yorùbá nation táwọn náà ń jìjà agbára àti gba òmìnira láti dá dúró tán pera wọn ní self determination èmi ò gbọ́rí lẹ́nu bàrà Gani fúnra wọn mọ̀ lẹ́gbẹ́ gan wọn convene ẹgbẹ́ kan mo rò pé wọ́n dúró ti Nàìjíríà ti rí ni
owó bá ṣe ń pariwo wọ́n ń pa àwọn ọmọ Yorùbá wọ́n ń ṣe àárín wọn kan gbóhùn sókè nípa self determination ìgbà ó lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sọ́sẹ̀ ẹ̀fẹ́gbẹ́ ìlọ ẹjẹ́ àkàntàkà torí tó interest mi gangan rèé o. Anyways ẹ jẹ́ ń ka ìròyìn yìí fún yín ibì kan wà ń bẹ̀ tó máa interest yín nípa ìkìlọ̀ wọn. Wọ́n ṣèkìlọ̀ pé ìgbésẹ̀ Sharia panel yìí máa dá òwò hù sílẹ̀ tí ò bá dá. Wọ́n ṣàlàyé pé ìgbésẹ̀ Sharia panel tó ń gbé kiri ilẹ̀ Yorùbá yìí wọ́n ló máa dá ogun sílẹ̀ o. Àlàáfíà tó ti wà tẹ́lẹ̀ pẹ̀lú pluralism ìyẹn ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá àìṣẹ̀lẹ̀sìn kan ẹ̀sìn ẹyọ kan tó yẹ ká láàání wọ́n ti fi èdè àìyedè ẹ̀sìn àtọ̀rìn wá wọ́n ti fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ lọ. Wọ́n sọ ní tí nǹkan bá wà plural ni pé ó pọ̀ owó bá ṣe ń ṣàṣà bá ṣe ń ṣèṣe àṣàwá ìkànnì o ṣùgbọ́n gbogbo ọ̀nà tá à ń gbà ṣẹ̀sìn ó yàtọ̀ ó ní látàrí pé wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá ó ní ibi tán bá ti jẹ́ mùsùlùmí nìkan ni sẹ̀ríà ti lè work pé tán bá gbé sẹ̀ríà lọ síbi tí ó ti jẹ́ kristẹni ló pọ̀ jù ń bẹ̀ pé wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ni pé àwọn tó sì ń wòran lẹ̀ Yorùbá yìí tán fẹ́ wọn ṣàgbọ́dẹ̀gbà fún wọn wípé gangan wọ́n máa forí kó ń bẹ̀ o torí ẹni tán bá forí ẹ̀ fàgbọ́n kò ní dúró jẹ́ ń bẹ̀ kán má rò pé àwọn máa escape o ìrandíran wọn kò ní da ọ̀rọ̀ gidi lẹ́sọ̀ o a ní wo ti messenger ṣùgbọ́n a wo message torí message yẹn ó ṣe kókó. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi communique kan síta o lẹ́yìn tí wọ́n parí ìpàdé ọ̀hún tí àkórí rẹ̀ jẹ́ Sharia law in Yorùbá land setting things straight through restructuring mo ní ẹ ṣe ní restructure sí pẹ̀lú ayé self determination ẹ̀wọ̀n tó mọ self determination ni and confuse ara yín o presided over by Adams ìyẹn Gani who is YOV convener. The conference brought together members of the YOV global coordinator ṣáà ní ìdìbò gbogbo àwọn tó bring together ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ náà ni wípé wọ́n condemn effort láti implement Sharia panel nílẹ̀ Yorùbá wọ́n náà describe it as a ploy ìyẹn ọgbọ́n to weaponize religion for political purpose. Ibi tí mo ló máa interest yín rè wọ́n ní wọ́n fẹ́ dọ́gbọ́n ró àwọn oníjìhádìsì lágbára ni ìyẹn àwọn politician wọ́n láwọn politician ló wà ń dẹ̀. He warned that such move could fuel unrest and embolden extremist tendency in the region pé gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá pé bẹ́ẹ̀ bá ti fọwọ́ sí Sharia lọ nílẹ̀ Yorùbá pé kẹ́yà máa rántí pé kẹ́yà máa retí gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ kìnìún ẹ̀ sì gbọ́ tí kan náà àwọn private security agents kan lánàá tó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Boko Haram làwọn arrest lẹ́kọ̀ọ́ àbí ìsara south west lẹ́kọ̀ọ́ wà so nítorí ẹ̀ ni mo ṣe ń rò pé ọ̀rọ̀ yìí ẹ jẹ́ àfimọ̀ ṣọ̀kan o ká má fi ṣe ọ̀rọ̀ o belong sí mi lórí ọ̀rọ̀ Sharia law yìí o àwọn ará bí wọn mú kékeré o lórí ẹ̀jẹ̀ mọ́ wò kékeré dé tí mò ń lo ọ̀rọ̀ Gani ẹ jẹ́ á lò ó nítorí níta fẹ́ gbọ́ ló sọ ṣùgbọ́n ẹ̀kan bá ń bi wọ́n self determination group wọn ìgbàwo náà bẹ̀rẹ̀ rẹ̀ kí ni sáwọn náà ń wómìnira ní sáfẹ́ dónú Nàìjíríà tó ràn náà sọ̀rọ̀ níbì kan bí wọ́n ní tí wọ́n bá dẹ́yìn Ọlọ́run ló ní mi ìgbàgbé wọ́n ní tán bá dẹ́yìn lórí ọ̀rọ̀ Sharia yìí wọ́n ní the only option tó máa kù Yorùbá kù torí wọ́n ń ṣe agbẹnusọ fúnra Yorùbá ń bẹ wọ́n ní the only option tó máa kù Yorùbá kù nìkan dá dúró orí ibi tí self determination nínú orúkọ yín tó ti jẹyọ nìyẹn láàmú wọ́n sún dògìrì àdúrà tiwa ní gbà pé gbogbo ohun tí ó bá mú yín padà lé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rìnrìn àrìn lọ́mọ nàkúnà tẹ́ ẹ ti rìnrìn àtẹ́ ẹ̀rù pé ẹ lè bá politician tọwọ́ bọ àwo kan náà jẹun tẹ́ ẹ̀rù pé ẹ lè rí géènì ń bẹ̀ ó ti ẹ̀dá ẹ ti wá ìtànsán ìmọ́lẹ̀ tí ń mọ́lẹ̀ sí báyìí ẹ ti ń rí ní tí Sunday Igboho ń sọ torí ẹ̀ mo ṣe lo ìròyìn abẹ́rẹ́ rí pé ìkòríta tí Sunday dúró Ọlọ́run wá sí Sunday Igboho ní ilé làpò tí ìjókòó déèdì pé ibi náà lẹ́ padà wà bá mi ìkòríta òmìnira náà ni wọ́n dúró sí ẹ lọ ẹ pariwo restructure ẹ mọ̀ wọ́n wá gbé àtẹ̀lé ọmọ lórí pé wá kiri ọsàn lọ tàbí gbogbo ohun tó bá wà ní táìmù yẹn bóyá àgbálùmọ̀ ni bóyá mọ́ngò ni wá kiri lọ o
tọmọ wa lọ ṣùgbọ́n tó gbé igbá lẹ̀ tó rìn ìrìn àrè lọ tó rí ìgbá bọ́ọ̀lù tàbí tó rí ìwòran bọ́ọ̀lù ó wá ń gbé bọ́n ṣe gbé igbá lé lórí náà ló sì gbé padà kó ta àgbálùmọ̀ ẹyọ kan ṣoṣo èyí tẹ́ ẹ̀ má àgbálùmọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ fi láwa lójú o kó ta nǹkan kan nú ọjà ó wá délé wá ló ti rẹ̀ ń ìyá rẹ̀ kí káàbọ̀ ó wá ń béèrè oúnjẹ ẹgbẹ́ sí ìyá rẹ̀ ó fún lóúnjẹ wọ́n sì mọ̀ kó ti wòran bọ́ọ̀lù lọ ni wọ́n rí gbogbo ẹsẹ̀ rẹ̀ eruku ti gbóngán gbá bọ́ọ̀lù ó gbé ọjà alẹ́ ní tí Sunday Igboho ń fi wọ́n ṣe ní ìsìn yóò jókòó díẹ̀ wọ́n ń padà bọ̀ wọ́n ti merry-go-round lọ́kàn mọ̀jẹ̀ ò pẹ́ ju gbogbo wọn ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ sáré dé inú ìrìn tí ó mọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Chidinma ìròyìn ẹ̀ pọ̀ gan torí gbogbo ẹ̀yin bílọ́níà ẹ̀yin tẹ́ẹ̀ tí bílọ́níà náà bóyá mílíọ̀nù ló wà lápò yín tí ń gùn yìí sẹ́ẹ̀rí gbogbo tí mo ti rí lórí ẹ̀rọ ayélujára ní ìsìn ń ṣe mí ń kàyéfì pẹ̀lú àwọn ọmọ yìí tí wọ́n burú ju tàwọn ọkùnrin ẹkẹgbẹ́ wọn lọ láwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ní sùúrù mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti mástà wọn débi pé ọkọ tó bá fẹ́ wọn sílé ló máa tọ́jú wọn torí ẹ̀ olówó náà ń wá ẹ̀rí wọ́n sì ń gbé ségè nínú iṣẹ́ irúṣẹ́ wo ànáwọn tó tiẹ̀ ń pàtẹ ìlẹ̀kẹ̀ tẹ́lẹ̀ gbogbo ìlẹ̀kẹ̀ bèbè ìsìnlá gbogbo ìlẹ̀kẹ̀ dìtà mọ́ rí ńgbà náà pé èèyàn sínlẹ̀kẹ̀ sí bèbè ìlẹ̀kẹ̀ gidi ni kì í ṣẹlẹ̀kẹ̀ ẹni mélòó mo ti rí kì í ṣẹlẹ̀kẹ̀ tán mọ́ rẹ oògùn làwọn èèyàn ń dè sí gbàdì tó ń pè lẹ́kẹ̀ ní ìsinyìí ó tẹ́ bá ń gbọ́ ìgbà fún ìgbànú ìgbàdì àmúràn ti ọ̀pọ̀ táwọn ọmọ wa wọn lòun tí mo mọ́ bá kiri àrà góòlù àrà kúpà ọ̀pọ̀ oníkíní kan tó ń pè lọ́pọ̀ táwọn ọmọ wa máa so mọ́ inú ẹ ti gbàgbé rẹ̀ mo ti já yín sí báwọn ọ̀pọ̀ wọ́n máa kówó sínú rẹ̀ wọ́n máa kó oríṣiríṣi ọ̀tọ̀ náà kò séǹjì ọ̀tọ̀ náà kò inú ọ̀pọ̀ ìgbàdí wá kó oògùn sínú ọ̀pọ̀ ìsàndì ìbàntẹ́ ń la àwọn ọmọdé ìsìn lónìí ìsìn yìí àwọn ọmọ òde ìsìn mo rí kan tán yọ kúrò nù ẹsẹ̀ ń sọ inú òde ìdí sì ń rìn wẹ̀nìwẹ̀nì la ẹ má bínú ẹ̀yìn tẹ̀ ń jẹun lọ́wọ́ èèyàn kan ó sì fi sí ìdí ìwọ náà ó sì rèé kọlù ọ bá lò pọ̀ ọ̀rọ̀ sídi malaba débẹ̀ o èmi ò mọ̀ bóyá ó lò lẹ̀kẹ́ o ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ rẹ̀ yìí iṣẹ́ burúkú ni àwọn gbéṣẹ́gbéṣẹ́ ni wọ́n gbé fún arákùnrin àtàgà yìí ni tó jẹ́ Super TV olówó bílọ́níà nígbà yẹn 2021 tí covid wà ń ta òun ló wá ń sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀ ó ní Chidinma ti yí ọ̀rọ̀ padà nílé ẹjọ́ ẹ rántí Chidinma kì í ṣe ọmọbìnrin tó ń kọrin gospel o picture ẹ̀ lẹ́ ń wò yẹn ọmọbìnrin tí wọ́n fẹ̀sùn kàn pé ó pa ọwọ́ rẹ̀ ní ikú Michael Ataga tó jẹ́ bílọ́níà tó jẹ́ CEO Super TV lọ́dún 2021 pé ọwọ́ rẹ̀ ló ti wá Chidinma àti àbúrò rẹ̀ Chioma Egbuju àti Adédàpọ̀ Padri kan tí wọ́n mú fóònù olówó ìlẹ́yìn tó kú wọ́n mú gbogbo káàdì rẹ̀ wọ́n fẹ́ lọ try kan transfer nínú àkáǹtì ìdẹ̀nà ti mú àwọn yẹn ó ní kì í ṣe òun lòun pa Àtàgà ò pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ oúnjẹ lòun wá lọ sígboro ayé tóun lọ rà fún Àtàgà tóun kàn jọ jẹ nígbà tán délé ilé ìgbafẹ́ tán pé hòtẹ́ẹ̀lì náà fẹ́ gbà tẹ́lẹ̀ pé ó ránṣẹ́ pé òun pé láti ara ọ̀rẹ́ òun kan ló ní sóun ní time kóun wá bá òun ṣe fàájì kóun wá bá òun lùgbà kàn jọ wà pọ̀ kàn gbọ́n mi sí mọ́jọ ara wọn kàn bára wọn sùn yánmọ́yánmọ́ torí báwọn ọmọ yẹn ṣe máa ṣe nìyẹn bí òun fẹ́ ṣe birthday pé ṣùgbọ́n òun àti ìyàwó òun ọ̀rọ̀ àwọn òwò lọ títí àwọn níjà àwọn exchange máa ti pè hàn pé exchange wife bó wọ́n ṣe ń pe ìyàwó ẹ̀ nígbà náà nù ó ní òun ó bá wọn ọmọ lọ ṣe kíní o birthday o òun ó mọ̀ celebrate ṣùgbọ́n òun kọ́kọ́ fẹ́ tẹ́ra òun lọ́rùn náà VGC ló ń gbé wọn àti ìparí ilé rẹ̀ VGC ó ní ilé rẹ̀ làwọn ò bá dé sí ó ní ṣùgbọ́n kò fẹ́ dúró ní àráǹdì kò fẹ́ gba ilé ìtura sí àráǹdì ibẹ̀ ló bá wá ilé sí ó ní kò ń wá ilé ìtura òun wá ní òun mọ́bi kankan ń bẹ̀ pé ló bá wá sí Lẹ́kì ó sì send address sóhun number 5 kìíní kan wọ́n dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn wọ́n yẹ kì í sòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì lòun pè tẹ́lẹ̀ lọ́kàn tòun ṣùgbọ́n nígbà tó máa débẹ̀ ó jẹ́ Airbnb pé ó lóun fẹ́ ibi táwọn kan jọ máa wà tí ò ní sáríwo pé àlejò míì tí wọ́n ń gba rúùmù míì òun ò fẹ́ mọ́ gbọ́ bọ́n ṣe ń nara wọn nínú ọ̀dà rúùmù wọ́n ń kẹsẹ̀ ìbúra ẹ̀yin alágbèrè àmọ̀ yín o
lọ́rọ̀ kan ó ní bọ́n ṣàjọ ṣe wọlé síbẹ̀ nù ń rí ìbá pé nígbà tó ń débẹ̀ ó ti fi kí ilẹ̀ fún àbòkí kan pé àwọn nìkan làwọn ní gbogbo bẹ̀rẹ̀ pé ṣùgbọ́n kò tí ì débẹ̀ òun dẹ̀ sọ pé òun ti dé o òun náà ló pe àbòkí yẹn pé ẹni tó ń rí gẹ̀ẹ́sì òun ti dé òun ṣàwọlé síbẹ̀ títí tó fi dé gbà táwọn dé àwọn kọ́mọ lùwọ́ àwọn sáré ṣeré alẹ́ pé àwọn jọ fa loud pé òun á wò pé bílọ́níà náà máa ń fa loud ọmọ unilag lọ́wọ́ yìí ó level 100 àbí 200 kan ló wà ó dà pé 200 wọn ti ràn fẹ́ rántí ibi tó wà àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ó nígbà táwọn fa loud tójú àwọn ti yí àwọn tún yí lu bẹ́ẹ̀dì nígbà ò yá òun náà ní sọ nílé ẹjọ́ nígbà ò yá ni ó bá ní stick kan ló kù nínú loud òun pé sóun mọ bí wọ́n ti ń ta loud ló ń bá pé ìkànnú àwọn olùrànṣẹ́ òun náà bá fi báìkì gbé loud dè mọ́ ní wọ́n ti ń jẹ́ loud kì í ṣe loud speaker o igbó parabisi tán ti rẹ èmi ò wá mọ́ tán fi rẹ o wọ́n lọ tí náà wọ́n fi rẹ wọ́n ti rẹ sínú tí wọ́n ti da gbogbo nǹkan mọ́ pé kì í kàn ṣe igbó lásán mo ní n táwọn ọmọ burúkú yẹn máa ń mu ó nígbà tó yá ó ní òun bá lọ ra oúnjẹ àwọn jẹun nígbà tó dọjọ́ kejì on the 15th of June ní 2021 yẹn bí ó bá tún wá ní kóun wá lọ ra oúnjẹ wa ṣùgbọ́n kóun tó lọ wípé ṣé òun ní coke lòun á wò pé kí ló ń jẹ́ Coca-Cola èmi náà fẹ́ pè lóko rẹ̀ ní cane ẹja pọ̀ kó àti cane yìí ṣẹ́gbá o ṣùgbọ́n ó náà yànjẹ́ gbá lọ kíní funfun sọ́ọ̀kì wọ́n pè sọ́ọ̀kì ń gbà mí ẹfẹ́ gbogbo ẹnu pé èmi ò tí ẹ̀ mọ̀ pọ́n mọ́ rí rà báwọn lọ́fẹ̀ẹ́ ló fò nínú Nàìjíríà wọ́n ní sóhun lówó ní máa mú kíní ni ó sì wà lára àwọn oògùn olóró tó máa gbé gidi tó yẹ pé wọ́n máa fi pa owó ṣùgbọ́n ọwọ́ àjọ NDLEA ń tẹ̀ wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mo wá ní sínú Nàìjíríà náà irú ọmọ tó ń lọ ra kóòkì Ọlọ́run ti tún pé ẹlòmíì yìnyín bá tún gbé kóòkì dé kì í ṣe Coca-Cola ẹ máa rántí o sọ́ọ̀kì ló bá kó dé tán máa fi sí mú tán mọ́ àti gbaná hàn sáà ṣe onírúfàájì tán ṣe nù ó ní ṣùgbọ́n nígbà tóun wà á fi bọ́ta pé kóun wá lọ ra oúnjẹ torí òun dúró dẹni tó kókó kì wà òun deliver náà wá lọ ra oúnjẹ wọn ló sì ń sọ bẹ́ẹ̀ náà wájú ilé ẹ̀dí yẹn gan ti tó fi ọ́sẹ́ wọn gbogbo ẹ̀yin tó bá ń bá ògùn olóró lọ́wọ́ yín ó máa ń influence yín láti ṣe iṣẹ́ láabi náà bá lọ́ọ̀rọ̀ oúnjẹ ń tó ìgbà tó wọ́n fi padà dé ó náà ti pa inú àgbàrá ẹ̀jẹ̀ ló ń bá arákùnrin ló ń bá pariwo ṣùgbọ́n ẹ̀rù bá ń pé ibi táwọn wáyé kì í ṣe ilé ìgbafẹ́ òun ò mọ bóun ṣe lè ẹni tó ń lé pé ṣé kò ń pe àbòkí yẹn òun ló pàbòkí lórí fóònù bóun ni kò ń ṣe ó ní òun sì pẹ́ dé òun fẹ́ lò tó 2 hours kóun tó róúnjẹ rà ó ní táìmù covid ni torí àwọn èèyàn ń wò pé bóun ló ṣe lo 2 hours ó ní táìmù covid ni pé movement gan-an òun kàn ń pẹ́ gan-an àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ òun sábàánú àgbàrá ẹ̀jẹ̀ ojú ẹ̀ ti padé kò mí mọ́ òun á wò ó kí ni kò ń ṣe àkóbá rèé o ó ní lòun bá di ẹrù ń pápápọ̀ ó lẹ́jẹ̀ gan yí òun lára òun wá dúró díẹ̀ lòun bá pe ẹni tó gbóhùn wá torí wọn ní special cab tó máa ń lò pé wá gbé òun o bóyá òun wá ní kọ́dírì tàn mọ́ ìkò tí ì ṣàlàyé débẹ̀ ṣùgbọ́n wọ́n ní àbúrò rẹ̀ torí lẹ́yìn ìgbà tó lọ kì í ṣe nǹkan tí ẹnìkan lóko tó rówó pé ẹni yìí ò tí ì sanwó òun àti káàdì ATM ẹ̀ àti driver's license àti fóònù gan náà fi trace ibi tí fóònù ẹ̀ wà tán fi rí wọn mú fóònù náà fi trace wọn wọ́n sá ti sún ẹjọ́ báyìí o wọ́n ti sún gbẹ̀jọ́ síwájú gbogbo bá ṣe ń lọ àmọ́ mu àfihàn ṣùgbọ́n wọ́n ló ti yí ẹnu padà o pé òun kọ́ lòun pa o bí kámẹ́rà bá wà nílé àti ẹ̀mọ̀ bóyá wọ́n ṣe kìíní ráǹdì ilé ìgbafẹ́ hùn bóyá kámẹ́rà wà ń bẹ̀ bóyá kìíní kan àmọ́ ṣùgbọ́n àwọn kan wá ń sọ wípé bóyá àwọn ọ̀tá rẹ̀ kan ló dẹ́ tán lọ rán èèyàn pa mo ní ọ̀tá rẹ̀ wo lójú ibi tó ń lọ fún tí ìbá ṣe ọmọ burúkú yìí tí ń ra láùdù kiri tí ń ra kíní kiri tí ń bá èèyàn yóò sì fẹ́ lọ́kọ lọ́jọ́ iwájú tó bá lọ gbé èèyàn kan kò ní gbérú ọmọ yín láṣẹ Ọlọ́run ọmọ yín ò ní gbérú rẹ̀ wálé o ọmọ tí ìyàwó tí ó mọ̀ ra láùdù mo rántí ìyàwó eléyìí náà tí ń ṣe géèmù dare and true àbí kí náà ń pè tó níyàwó òun mọ́ ọmọ gbó láǹdẹ̀ wọ́n náà jọ mọ́ ọmọ gbó ni ó ló lè mú igbó tọ̀lá ẹjá kó ń bẹ̀rẹ̀ já dé Kánò
ìjà adé Kánò lọ́dọ̀ arákùnrin tá a sọ wípé ó sòótọ́ fún ẹbí tí mo sọ pé tá a sọ pé ó wà lára àwọn Fúlàní tó sòótọ́ fún ẹbí àwọn tó kú tán pera wọn lọ́dẹ. Wọ́n ní wọ́n ti ń bára wọn sòótọ́ ọ̀rọ̀ lórí ikú àwọn ògbójú ọdẹ nínú igbó nínú odò Port Harcourt tán náà dọdẹ dé Port Harcourt ní láti Kánò tí wọ́n rí kú wọn lẹ́sẹ̀ ògbèjì ní Ìròmì láìpẹ́ yìí. Ọ̀kan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin House of Representatives member representing Rano Bonkure Kibiru Rumu ní Kánò ara wọn náà ní tí pé ìpè wípé kí wọ́n fòfin de gbogbo lílọ bíbọ̀ àwọn ọdẹ láti àwọn ìlú àwọn àlùmọ̀ǹjèrì. Ẹníbo ní jẹ́ ìlú àlùmọ̀ǹjèrì? Ìlú àwọn Haúsá náà ni, ìlú àwọn Fúlàní. Pé kí ló dé tán mọ̀ finú gbó wọn lẹ̀ tán mọ̀ lọ inú gbó ilẹ̀ Yorùbá, inú gbó ilẹ̀ Ìgbò, inú gbó ilẹ̀ àwọn Wọrí ní Benin ní Pọ̀tá àti gbogbo ibi tó yàtọ̀ sílẹ̀ Haúsá tí wọ́n sì wọ́n dúró ní North Central káti ẹ̀ sọ wípé bóyá wọ́n lọ sí Kwara nílọrin wọ́n sọ pé àwọn ẹbí wọn wà níbẹ̀ tó fi wá jẹ́ Pọ̀tá pé ní táìmù tí gbogbo ẹ̀ ti mẹ́hẹ̀ tí ètò ààbò tó mẹ́hẹ̀ pé kán sọ òótọ́ fúnra wọn. Ẹ jẹ́ ń pò tí ẹ̀ bó ṣe sọ lóyìnbó. He said only carrying weapons and moving around with them from one end to another in this sensitive period of insecurity in the land will surely send a bad signal and result in chaos. Therefore, our hunters should henceforth stop it. Wọ́n gbogbo wọn ń fẹ̀gbé ojú wò báyìí náà ni. Ó tẹ̀síwájú ó ní just recently ibi tásìrí ti túre ọmọ láwa Yorùbá ò gbọ́ eléyìí o. Ẹ̀yin ará Oǹdó sẹ́yìn náà ti ń fi ewé bo àwọn ọ̀rọ̀ yìí ni. Ìgbà tí gbogbo yín sì tẹ́ tú síta tẹ́ pariwo mọ́ gómìnà yín lórí tẹ́ náà ń pa yín. Wọ́n pa àwọn sọ̀bí ọ̀kan náà wọ́n jí wọn gbé lọ gbó alábáyín dá sí o. Àṣẹ ṣe léyìí ẹsẹ̀ tó tó yẹ ẹ̀jẹ̀ àmọ́. Wọ́n ní just recently over 30 of Rano hometown hunters ọgbọ̀nú wọn were apprehended in Ondo State. Sẹ́yìn gbọ́ pé wọ́n mú àwọn 30 tó jẹ́ hunter. Àmọ́ nǹkan mọ́ àwọn kan táwọn àwọn àmọ̀tẹ́kùn tán náà mú àwọn kan ṣùgbọ́n wọ́n sọ fún wa pé hunter ni wọ́n. Ẹ bá mọ̀ wípé àwọn Yorùbá yìí náà. Only I had to personally go and see the governor and show evidence that they are not criminals before he ensured their release. Abáyọ tó ṣe ń pariwo lé gómìnà wọn lórí. Gómìnà yín ló release wọn ayédatiwa kọ́ ní jẹ́. Ṣùgbọ́n nígbà tó rí wípé wọ́n ti ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ òun níbi tóun ti ń sọ̀rọ̀ òdodo yìí fún wọn wípé kọ́ mọ̀ jẹ́ kí àwọn ọdẹ àwọn kọ́ mọ̀ kọjá territory wọn pé jurisdiction wọn ò débi tán lọ yẹn. Tí jurisdiction yẹn wá sí ti débẹ̀ ó ti kọjá ààyè rẹ̀. Oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. The time tí security ti mẹ́ẹ̀ ilẹ̀ ń kó ìbọn kiri lẹ́lẹ́nsọ́dẹ̀ sọnù kiri. Ìgbà tó ti wá rí pé body language wọn bóun bá pẹ́jù ń bẹ̀ wọ́n lè ṣeun léṣe ló bá tọwọ́ bá kò yá kó 5 million lẹ́fún wọn pé òun bọ́n kẹ́dùn ó yá bá tiẹ̀ lọ́mọ ni. Àwọn ará bí ìmọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún wọn láàrin ara wọn wọ́n sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn láàrin ara wọn. Wọ́n bá ti déta lójú kámẹ́rà náà mọ́ wá misrepresent Mizian. Ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o. Kódà torí ojú tèmi gan fi ń wòyìn ní ìsìn ojú kọ̀rọ̀kọ̀rọ̀ ni o. Ẹjá kò ń bẹ́ o ẹjá dé ó dárí báyìí ẹjá dé ní ìròyìn táwọn fi káde owó rẹ̀ ńlẹ́ o. Ìròyìn ilé ìfẹ́ dàbí yẹ̀yẹ́ ṣùgbọ́n mọ́ rántí bí n bá ṣe ń ka ìròyìn fún yín wípé ìjọba jẹ iléeṣẹ́ NEPA disco ní 4 trillion naira. Yóò fi yé yín dáadáa. À ń lọ sọ́dọ̀ mínísítà fún power. Wọ́n ní federal government ti ṣetán láti ṣe àlékún fún megawatt. Wọ́n ní wọ́n fẹ́ sọ di 8,000 megawatt. Mo ní tọ́sí ń fìdí rìn tàn fà ńlẹ̀ bí ọmọ tó yẹ kó ti máa rìn tí ò lè rìn. Ọmọ tó yẹ kó ti máa rìn kó ti máa dúró tí ò lè rìn tán fà bí ìgbìn 5,000 something náà wà látijọ́ yìí. Wọ́n ní wọ́n tún fẹ́ ṣe solar tí ó máa generate 1,900 megawatt fún àwọn ìpínlẹ̀ mọ́kàndínlógún tó wà nílẹ̀ Haúsá tilẹ̀ Haúsá nìyẹn. Mínísítà wa ń sọ̀rọ̀ ó ní gbogbo ìgbésẹ̀ yìí wá nítorí àfojúsùn ìjọba ààrẹ Tinubu láti ṣàlékún iná tí National Grid ń distribute tó ń generate. Ó ní tí ìjọba ààrẹ Tinubu yóò bá fi kẹsẹ̀ járí yẹn nínú
first time tó ń ṣe lọ́wọ́ wọ́n ní àwọn owó ti lè fọwọ́ sọ̀yà fọwọ́ gbáyà pé àwọn generate àwọn sì ń distribute 8,000 megawatt of electricity. wọ́n bí wípé ṣe bí àwọn kan náà ni wọ́n ní ti báànù solar mo ní ṣe mo ti ṣàlàyé fún ọ lẹ́ẹ̀kan mọ́ mẹ́nu já yẹn mọ́ jáde. ṣùgbọ́n àwọn ọmọ nàìjíríà ti ní bàbá irọ́ ló bá dé o wọ́n ní kí ni ohun tó wà lára solar panel tí nàìjíríà ń ṣe wọ́n lè dá panel yẹn ṣe ni. àti ẹ̀gbọ́n ti wáyà rìn nàìjíríà ní wáyà gidi nàìjíríà ń ṣe wáyà wọ́n ní ṣé lè ṣe bátìrì wọ́n ní ṣé wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ tán bá ti lè ṣe wọ́n ní kọ̀ǹvátà ń kọ́ wọ́n ní kì í máa ṣe nǹkan kékeré wọ́n ní àbí wọ́n fẹ́ lo ọdún arúmọjẹ fáwọn àwọn Chinese tó wà nàìjíríà náà fẹ́ sí iléeṣẹ́ assembly pé wọ́n máa kó èròjà wọlé pé èròjà mélòó tán fi ń ṣe solar panel ní nàìjíríà lè dá sí pé kán tó lè léèyàn manufacture kan ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀ ń ṣe nílùú yín gbogbo tẹ́ ẹ fi ń ṣe ìbẹ̀lẹ̀ tí ń rì kì í ṣe pẹ́ ń lọ lóyìnbó rí ìkó èròjà pé kí wá níyàtọ̀ yóò kàn dàbí pé èèyàn rẹ̀ lọ lóèbó ẹ ti ń kó irú laptop yìí sìn ẹ ń lọ sílùú èbó ẹ lọ ń kó wọlé ṣùgbọ́n nígbà tó wá yá ẹ wá bá àánú ẹ wá lọ ń kó ọ̀tọ̀lẹ́ kó screen ọ̀tọ̀lẹ́ máa kó páàdì ẹ̀ ọ̀tọ̀lẹ́ máa kó CPU ẹ̀ ọ̀tọ̀lẹ́ máa kó motherboard ẹ wà kó wọlé wọ́n wà mọ́ package ẹ̀ wọ́n mọ́ ṣòwò ẹ̀pọ̀ nàìjíríà pé sẹ́yìn ìyún ni pé ẹ̀ ń ṣe nǹkan mo lè rí sọ lóòótọ́ o. lọ́rọ̀ kan ibi tá a ti ń sọ àbí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Adélabú mínísítà ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu mínísítà náà bá a bá padà dé a wà mú olórí àjọ oníbàárà wọ́n sì ń jẹ àwọn ẹ̀yin oníbàárà tẹ́ ń lo náà tẹ́ ń consume tẹ́ ń jẹ iná consume wọ́n wá lè ẹ̀yàn ń jẹ iná nù torí bẹ́ẹ̀ ṣe ń lo náà ní ríìdì lọ́dọ̀ tiwọn a wà mọ́rọ̀ tiwọn náà wà fún ìtàníkẹ́ mọ́dàn lóhun àbí ká fi sí sísẹ̀ ń tẹ̀lé bẹ́ẹ̀ ẹjá fi sísẹ̀ ń tẹ̀lé kò ní ìkàtúkàròyìn mọ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ mínísítà wá a wà mú ẹ̀kọ́kọ́ fi mínísítà sí náà bẹ́ẹ̀ ká mọ̀ dá gbogbo ẹ̀ pọ̀ ẹ bá ń tẹ̀ sílẹ̀ agbára. Most administrations have their own positives. Creation of the NIPPs, vibration of the sector, a lot of things have been achieved. But if they have been adding at least 1,000 megawatts of power since 1999, we'll be talking about 26,000 megawatts plus 2,000 plus 4,000. That would be about 30,000 megawatts of power in Nigeria today. But we cannot keep dwelling in the past. It's the way forward. Now that we have created a trajectory, if we sustain this trajectory, I can assure you that before the end of this administration in 2027, the first end of this administration, 2027, we should be able to generate and distribute nothing less than 8,000 megawatts of power. sẹ́yìn náà ti gbọ́n tó sọ ó fẹ́ kó bára rẹ̀ ń bẹ̀ wọ́n ó ní before the end of this administration ló kọ́kọ́ sọ kó tó wá ṣèǹjẹ́ pé before the end of the first of this administration túmọ̀ ẹ̀ ni pé àwọn ò ṣẹlẹ̀ kejì orí kò yọ torí ọ̀gá wọ́n lè sáàkì ẹ̀ pé ṣé ìwọ ló mọ ẹ́ǹdì ìwọ ni alpha omega tó mọ bẹ̀rẹ̀ àtòpin tó ń forecast òpin administration yìí pé wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ ó yá sáré tún èrò ara rẹ̀ pa lójijì ṣùgbọ́n bí mi ṣe ń wo ìwọ́n lè mọ́ dárí jìn o bóyá first time nìkan ni yóò bọ̀ ṣe ó lè di second àkùrán yín létí tó bá dìgbà náà it is well wọ́n sàní ẹ̀mọ́ retí 8,000 àmọ́ iye tán wà mọ́ torí a ti mú ròyìn kan wá fún yín náà tán ní ó ṣe é ṣe kan yọ subsidy páwọn tó wà ń band A náà ń fowó wọn díẹ̀díẹ̀ san subsidy lórí ẹ̀yin tẹ̀ wà ń band B àmọ́ bóyá band C wà bóyá láti ABC to Z ní band wọn ga nàìjíríà ẹ jẹ́ à ń lọ sọ́dọ̀ ọ̀gá àwọn àjọ oníbàárà tó ní ẹ mọ́ gbà fún wọn. ó dá àwọn ẹja padà sọ́dọ̀ ọ̀gá ẹgbẹ́ tí ń rí sí bí àwọn ọmọ nàìjíríà ṣe ń lo iná o wọ́n ṣe ń consume iná ẹja pè wọ́n ní ẹgbẹ́ oníbàárà wọ́n ní ẹmọ́dé ọlọ́run o wípé ìjọba iná ló jáde lọ́jọ́ sí o tán sọ wípé àwọn máa sọ gbogbo mẹ́gáwàtì di 6,000 megawatt tí ọdún tó kọjá ó bá fi lọ wọ́n ní tí 2024 fi lọ wọ́n ní kò sí tó jọ wọ́n ní wọn àtúná sí wọn sọ́nà di kíní ẹ má gbàgbé ohun tí mo ní ká ẹ fi sí ọkàn owó àlàáfíà mo ní ẹ fi sí o 4 trillion naira ìjọba jẹ disco náà nínú mínísítà àtẹ́ntà fẹ́ mọ́rọ̀ rẹ̀ wá ìwúlẹ̀ gbàgbọ́ tó ní ẹ má gba ìjọba gbọ́ o 6,000 lásán wọn míì ti tágẹ́ẹ̀tì o tó ń fẹnu halẹ̀ fún ipá àwọn máa ṣe 8,000 megawatt 8,000 gan ò dá nǹkan kò dín nǹkan kan ní orí iná kíní o
pé wọ́n ṣe national grid míì o, orí grid tí ń fi òní Kúfọ̀lá dìde òun náà ló fẹ́ direct ẹ̀ sí o. Mo ní ṣe bí solar panel náà fẹ́ ṣe, kò ní jẹ́ wípé wọ́n múná látara gáàsì nìkan, torí gas turbine ní Nàìjíríà fi ń generate most iná jù. Mo ní ṣùgbọ́n grid yẹn náà máa gbélé lórí, ní yóò mọ̀ dẹnu kọlẹ̀ náà ni, tàbí tí Boko Haram bá tún dé tó tún laná sí grid, wọ́n ní gbogbo Nàìjíríà ní ó dojú kọlẹ̀ tí ò ní sí náà ń bẹ̀. Wọ́n ní tó yẹ kán ṣe ni wípé kí grid bíi 3 wà, tàbí kí oníkálukú state kán ní grid tiwọn. Mo ní àwọn gómìnà yín wà greedy, wọn lè ní grid wọ́n wà greedy. Mo mọ bí tí grid city wà kì í ṣe state mo ń sọ yìí o, bí ìgbà téèyàn bá wà ń Kẹjà nínú Èkó is a state, Ìkẹjà is a city. Mo mọ city tèmi wà, mo mọ bí wọ́n ní grid tiwọn. Mo kọjá ń bẹ̀ báyìí, mo ní bí Nàìjíríà bá ní grid eléyìí gan-an, ẹ sì mọ̀ pé gbogbo wọ́n ń ṣe iná, wọ́n ń ṣe gbogbo ẹ̀ náà Italy lọ́nà máa ń pè sí. Ó ní iléeṣẹ́ kan tó ń pè ní cement. Tẹ́ ẹ bá bọ́ gbogbo òròyìn wọ́n ń ṣe iná Nàìjíríà, Italy náà máa ń wá iná àbútí. Wáyà lè rí wáyà kan dẹnu kọlẹ̀. Mo rí transformer kan lọ́jọ́ sí níbi tí grid wà ní. Ó dà pọ̀ gan ni grid tí mo ń pè ní transformer. Ó ní táyà lẹ́sẹ̀. Ó tóbi tó ibo mo lè fi, ó fẹ́ tóbi tó ibo ni mo lè fi ṣàpèjúwe Nàìjíríà náà. Ká ní bí National Theatre gbogbo ẹ̀ ṣe tóbi lọ́nu, ṣùgbọ́n transformer tí mò ń sọ yìí ó fẹ́ tóbi tó ilé, ṣùgbọ́n ní táyà lẹ́sẹ̀, táyà onírin. Wọ́n wá sí ojú ọ̀nà ibi tí wọ́n ti lè fà á. Ó ní táyà lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ bá sì wọ ara rẹ̀ lè rí nǹkan kan dípẹ̀tà lára rẹ̀, irin sì ni green náà kún. Mo wo délẹ̀ ní green àwọn àmì. Mo fẹ́ ìjà lọ́jọ́ yẹn, ṣùgbọ́n mo ti rí gbogbo inscription tán kọ sí lára, kámẹ́rà pọ̀ ń bẹ́ẹ̀, kán mọ̀ ní kí ni wọ́n mú fóònù jáde wá máa ya nǹkan sí. Wọ́n sẹ́ẹ̀tì kámẹ́rà lọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ni. Wọ́n sì sẹ́ẹ̀tì kámẹ́rà síbẹ̀ náà, kò sẹ́ni tó fẹ́ débẹ̀. Ẹ bá ń tẹ̀sí lẹ́gbẹ̀rẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá oníbàárà, ọ̀gá ẹgbẹ́ oníbàárà. Bóyá ọ̀rọ̀ ẹnu tiwọn láàgbọ̀, òótọ́ ń jẹyọnú ọ̀rọ̀ tiwọn. Wọ́n rán mínísítà kó wá sáìkì àwọn èèyàn ọ̀pù. Ẹ bá ń tẹ̀sí lẹ́gbẹ̀rẹ̀. Well, thank you. The minister spoke like a politician. Politicians speak to make themselves look good. If there is 40% improvement in the power sector, it is not here in Abuja and in our offices that it will be felt. It will be felt out there by electricity consumers. And besides, if we are talking of electricity, it is a measurable quantity. We deal with data. Right. Data, right? Now, according to the World Bank report and other reports, we still have that unenviable, maintain the unenviable record of a country globally that has the highest number of people who have no access to electricity. There are two things: not having access to electricity, and now you have another high percentage, up to 60% of what he's talking about, they are underserved and not having access. So how do you measure, how is he measuring this performance of 40%? You just heard from what somebody said here in Nasarawa, that the Niger Delta Power Holding Company, they are generating more than what TCN can quill to consumers. Yes. So how do we balance that? It is good to set milestones. And the government of President Bola Ahmed Tinubu is right in that track, But there is one thing, setting these milestones, and there is another thing, putting a mechanism in place to achieve it. Before this time, the minister had told us that, in fact, it was 2024. At the end of 2024, the target was 6,000 megawatts of that. It was not met. We have been setting, targets. For instance, metering. When meter asset providers program came on board, the map. We did what? We set 3 million meters to close the metering gap. But what happened? Eventually, after 3 years, we could only make 600,000. Why do you think government has not been able to meet this target? There is no transparency and accountability in the sector. If we want the electricity
sector or power sector to make significant improvement, then we should be ready to tell ourselves the truth, and the managers and the operators, the regulators in the governance ecosystem must be ready to tell Nigerians the truth. Well, what truth? Great. The minister informed Nigerians that within the distribution network, there have been no investment. He says so. And he said that he alluded to the fact that generation has ramped up. And we are aware, looking at the records and data, between 2013 and now, what the GENCOs have been able to put in place. But investment is lacking in the distribution end. They now come to between the GENCOs and DISCOs. You have the Transmission Company of Nigeria, yes, which is 100% owned by the federal government and manned by government appointees. Now, to run a transmission network in a national grid like that of Nigeria, you need investments. And the federal government, through appropriation, budgetary allocations, cannot and has not been able to fund that sector appropriately so that you have efficient delivery. ṣé ẹ̀yin náà ń gbọ́ ọ̀rọ̀ ta lẹ́gbàgbọ́ nínú mínísítà àti bàbá yìí ti sọ ó ní mínísítà ń ṣe bíi politician ni gbogbo eléyìí tó ń sọ ló fi ń ṣàkí àwọn ọmọ nàìjíríà ni pé wọ́n ti improve by 40%. ó ní dátà rẹ̀ dà ẹgbẹ́ ẹ̀yàn ọmọ nàìjíríà ṣe náà yín ti improve by 40%. n tó tún wá sọ nípa ọ̀rọ̀ ti genco àti disco yìí ó yà ń lẹ́nu o wípé tá a rò pé wọ́n ti privatize nepa méjì ni hàn kan wà wọ́n generate hàn kan wà wọ́n distribute hàn genco ní generate iná àwọn disco ní distribute náà wọn náà ló ní kóònù ṣùgbọ́n wọ́n ní gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ ó ní ìjọba 100% ìjọba ló ní genco hàn náà generate náà ó ní dì í tí wọ́n ṣe rí investors nìyẹn investors wà nínú disco ṣùgbọ́n ìtàn máa generate làwọn máa distribute wọn náà sì mẹ́ẹ̀ lára ìjọba mẹ́ẹ̀ disco mẹ́ẹ̀ ìjọba ń jẹ disco ní 4 trillion ìjọba ló ní genco generation iná àwọn náà generate iná torí ẹ̀ ní mínísítà Adélabú ṣe ń sọ pé àwọn fẹ́ generate mọ́ ṣùgbọ́n bàbá yìí ní ẹ̀mọ́ gbọ́n gbọ́ pé politician ni ó sì dìgbà tán bá generate kí disco tó lè rí nǹkan distribute ṣùgbọ́n disco tí wọ́n ń distribute iná ọ̀nà tó jẹ́ ní 4 trillion naira ìjọba tó ní genco wọ́n sì ní pẹ̀lú bọ́jẹ̀tì àti ètò òṣùná wọ́n ní wọ́n lè meet up láti kówó sórí tí iṣẹ́ tí genco ń ṣe bó wá náà ṣe fẹ́ generate another 1,000 kan tán fẹ́ fi solar generate fún ilẹ̀ haúsá kò tiẹ̀ kàn wá bó bá wọn kan sùn ní òkùnkùn àti yòókù tí ó fi dọ́gba tí ó fi pé 8,000 táàrẹ Tinubu bá fi ṣe ìjọba tán oríṣiríṣi wọ́n sàn irọ́ ń parọ́ fúnrọ́ bàbá yìí sáti ní ẹ̀mọ́ dán lóhùn wọn ní politician ní ẹ̀ ẹ wá wo lórí ọ̀rọ̀ ti prepared wọ́n tún jẹ̀bi lọ́dọ̀ ẹ̀yin aráàlú torí wọ́n ní 3 years náà ṣèlérí wọ́n ìmúlérí iṣẹ́ 3 years náà ṣèlérí wípé àwọn ò fi kó 3 million prepaid meter fáwọn aráàlú wọ́n ní láti gbà ìbáyìí títí di àkótá ń sọ̀rọ̀ yìí wọ́n ní gbogbo nǹkan kó síta ò tí ju 600,000 prepaid meter lọ kẹ́ ẹ bá mọ̀ pé wọ́n fẹ́ yín fẹ́ rí wọ́n fẹ́ kí nàìjíríà ní láárí wọ́n fẹ́ kí nàìjíríà níná nígbà tó ti wá rí páwọn èèyàn ò dúró dè yẹn mọ́ àwọn èèyàn tí ń ṣe sólà wọ́n bá tún dé àwọn ò báànù sólà ni àwọn ò ní jẹ́ kán kó wọlé mọ́. wo ìwọ tó bá sì ń bílíìfù nù nàìjíríà páwọn olórí ó ṣe dáadáa tó ń dúró de orí nàìjíríà kó tó soríire owó oríire onítọ̀hún ti doríkodò bí ìgbà tádàn bá ń doríkodò tó ń wò sí ẹyẹ oríire onítọ̀hún ó ń doríkodò ó sì ń wo ẹni tó ní òun ẹmọ kí ẹni tó lóríire kí oríire máa wo ẹni tó lóríire wípé ọ gbádùn òun doríkodò ó lè ràn lọ́wọ́ lẹ́ńtẹ́ ń bá wò sẹ́jọ́ àkàn yóò pẹ́ létí omi ẹ̀ ń bá dúró de kí nàìjíríà dá tó ń retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ olórí pé wọ́n ṣe dáadáa tó nígbàgbọ́ náà politician wọ́n lè ṣe dáadáa wọ́n sì ń di mọ́jì ò bàjẹ́ ìdí jẹ́ ò bàjẹ́ ló wà torí bẹ́ẹ̀ náà ti rókó wọlé kí ló dé tó wá jẹ́ dàì náà tí ìjẹnẹrétì iná ni wọ́n fẹ́ palẹ̀ mọ́ pé káwọn èèyàn kàn máa import panel solar panel wọlé mọ́ gbà táwọn ò wà dé tán solar panel náà sì fẹ́ lò tán fẹ́ fi generate kìíní mo sì jẹ́rìí wọn ní ló ti lókà o
solar panel náà fẹ́ fi ṣe àlékún sórí grid yín báyìí mo jẹ́rìí wọn ní ló ti lókà ẹ̀ẹ́rì wọ́n mọ̀ pa àwọn China wọlé ní ìsìn wọ́n láwọn lọ fún kinní kan ní ìsìn tán kọ àwọn èèyàn tí ó wá sí ó lè jẹ́ Italy bí náà ń bọ̀ wá bá company cement ẹ lọ wo ara àwọn kinní yìí yàtọ̀ sáwọn ti yíbo àwọn transformer yín tó dá transformer gidi láyé ìgbà yẹn in fact kí n tó data lónìí mo ti mọ cement mo ti mọ rí lára transformer ẹni kí ni mò ń wá lọ bẹ̀ àmọ́ rí tá a bá ń kọjá ń bẹ̀ bí Johnson náà gbé transformer sí kì í ṣe transformer àgbélẹ̀rọ tán ṣe ní ìsinyìí o. ó dá oníláàrí mọ́nú ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà apá ìbínú ẹ̀ bá pín kó kálíkó kákó grid tiwa rèé o kò ní lànà láti Ọlọ́run Èdùmàrè I love you ẹ mọ́ gbàgbé ẹ tẹ love thumb up love kìíní tó ṣe báyìí méjì ni ìkan wòkè ìkan wálẹ̀ ẹ fi ti eléyìí tó darí sílẹ̀ ní doríkodò tó kì yẹn ẹ mọ̀ bá ń tẹ love mo rọ́wọ́ yín lánàá over 400 loves God bless you I see you tomorrow I love you.